jẹ́ á dìde lórí ẹsẹ̀. Ẹ jẹ́ á dìde lórí ẹsẹ̀. Let's rise on our feet. Olúwa tó ti dé ní àṣálẹ́ yìí. Oh Lord, we are here again this evening Oore ọ̀fẹ́ la rí gbà. by your special grace, Àánú ni. mercy. Wọ́n tó ti kóra wa jọ síbi ẹsẹ̀ àgbélébùú. Lord, still to the cross. A fẹ́ kẹ́ ẹ kọ́ wa ní àṣálẹ́ yìí. Want you, God, to teach us tonight, Kẹ́ ẹ dẹ́ni ìgbéga láàrin wa. Amen. to be exalted in our midst. Bẹ́ẹ̀ ni kó rí. Amen. So shall it be. Ní orúkọ Jésù Olúwa wa. In Jesus' name we pray. Ẹ ṣé. Ọ̀rọ̀ ìyè tí wàá fi ń gbà wá náà ni a tún máa gbà wá níyànjú. We continue with our exaltation. Ẹ máa dàgbà nínú oore ọ̀fẹ́ Ọlọ́run. Grow in the grace of our God. Ẹ máa dàgbà nínú oore ọ̀fẹ́ Ọlọ́run. Continue to grow in the grace of God. Ìyẹn wà nínú ìwé Pétérù kejì, It's in the 2 Peter orí ìkẹta, chapter 3, ẹsẹ̀ 17 and 18. verse 17 and 18. Nítorí náà ẹ̀yin olùfẹ́, Nítorí náà, ẹ̀yin olùfẹ́, nítorí ìkíni, bí ẹ̀yin ti mọ nǹkan wọ̀nyí tẹ́lẹ̀, a tún ní padà sẹ́yìn. Bẹ́ẹ̀yin ti mọ nǹkan wọ̀nyí tẹ́lẹ̀, As ye have foreknown these before, ẹ máa kíyèsára ẹ máa kíyèsára, kí a má bàa fi ìṣìnà àwọn ènìyàn búburú fà yín lọ, ká má bàa fi ìsìn àwọn èèyàn búburú fà yín lọ. kí ẹ sì ṣubú kúrò ní ìdúróṣinṣin yín. Ó yá, Ṣùgbọ́n ẹ máa dàgbà nínú oore ọ̀fẹ́ sẹ̀rẹ̀. Ṣùgbọ́n ẹ máa dàgbà nínú oore ọ̀fẹ́ àti nínú ìmọ̀ Olúwa àti olùgbàlà wa Jésù àti Kristi, nínú ìmọ̀ Olúwa àti olùgbàlà wa Jésù Kristi. ẹni tí ògo wà fún nísinsìnyí àti títí láé. Amen. Let me warn you, therefore, beloved, that knowing these things beforehand, you should be Ó yá, you should be on your guard, lest you be carried away by the error of lawless and wicked persons, and fall from your own present firm condition, your own steadfastness of mind, but grow in grace, understand favor, spiritual strength, and recognition, and knowledge, and understanding of our Lord and Savior Jesus Christ the Messiah. To him be glory, honor, majesty, splendor both now and to the day of eternity. Amen. So be Amen. it. ẹ kí hallelujah. Hallelujah. Nǹkan tá a gbẹnu lé nìyẹn. that remains our central topic, Oore ọ̀fẹ́ Ọlọ́run, the grace of God. ó ní ilẹ̀ ẹlẹ́tù lójú tí Kìrìsìtẹ́nì ti lè dàgbà. That's the only thing that could make a Christian to grow as God expected. Lọ́sẹ̀ tó kọjá nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, Last week, by the special grace of God, a bá wa sọ̀rọ̀ díẹ̀ kí lóore ọ̀fẹ́ jẹ́. we spoke to us a little on the meaning of Mo ní ọ̀nà oore grace. ọ̀fẹ́ nínú májẹ̀mú láéláé, ó ṣàjòjì sí wọn. The word grace in its perfection is Torí very nǹkan- far away from the Old Testament saints. Nǹkan tí Mósè kọ́ wọn ni pé nǹkan tó o bá ti ṣe ló máa jẹ. Moses taught them on human handiwork, Nǹkan tó o bá ti ṣe ló máa jẹ. that you will be rewarded according to what you've done. Kódà ó dé stage kan, ó ní ojú fún ojú, Say eye for eyín an fún eye, eyín, teeth for teeth, etí fún etí. ear for ear. Ìyẹn ni pé tẹ́nìkan bá ṣe ọ ní nǹkan tó bá ṣèṣì bá ọ lójú, ọ má wulẹ̀ jiyàn. Ẹ kí hallelujah. Means if anybody that Ìwọ does náà something to tó you, bá sojú ọ̀tún ló bá you ti fọ ìwọ náà return fọ equally. ojú ọ̀tún tiẹ̀ náà. If someone that attacks your right eye, do the same. Ẹnìkan ló ń sanjọ́ kan. Someone said Bí abíta ti ń someday ṣiṣẹ́ bí ni. Wọ́n lẹ́nìkan wà that there is somebody. tó o bá tẹ̀ mọ́lẹ̀. If you step on him, Òun náà ti máa tẹ tiẹ̀ mọ́lẹ̀ kó tó máa sọ pé ó nítorí tó o bá tètè ya tẹ̀ mọ́lẹ̀ wàá sọ pé sọ́rí. that he will immediately Sorry, step you on then. you before apology. Tó bá ti ṣe ní nǹkan kan ó gbọ́dọ̀ sáré ti tiẹ̀ padà. That anytime one does anything wrong to him, he retaliates instantly before
apology comes out. torí tó bá ti wá apologize ọwọ́ wọn á kákò. Because so if tó bá the tẹ̀mọ́lẹ̀ person náà tẹ̀mọ́lẹ̀ tó bá tó apologizes, ẹjọ́ má he will bínú no ó more kìtẹ́ léṣe ẹjọ́ má retaliate. bínú mọ́ torí ó ti tẹ̀tí ẹ̀ padà. If the person say I'm sorry, definitely he will not be able to revenge. ààfin yẹn kọ́ wa nínú májẹ̀mú tuntun. In the New Testament, we don't behave that way. mo wá ṣàlàyé fún wa nǹkan tó rí ọ̀fẹ́ ọlọ́run alààyè jẹ́ kì í ṣe ẹ̀kọ́. I explained to us what the grace of God is. It's not actually a doctrine, or I mean a right. personality ni It's not a right. pé orí ọ̀fẹ́ ọlọ́run kan tó ń jórí ọ̀fẹ́ ọlọ́run kì í ṣe ẹ̀kọ́ kì í ṣe ìlànà. It's not a personality Jésù lórí principle. ọ̀fẹ́ ọlọ́run. Jésù ní orí ọ̀fẹ́ ọlọ́run. Jesus is the grace of a God. kà á fún wa last week. We read it last nítorí week. ìkejì ẹsẹ̀ kọkànlá ni ó nítorí orí ọ̀fẹ́ ọlọ́run tó mú ìgbàlà wá nǹkan tó kó dání ni ìgbàlà. Say that the grace of farahàn God fún that brought gbogbo salvation is for all men, has been revealed to all men. so Jésù lójú rere ọlọ́run fún So gbogbo àgbáyé. Jesus is the favor of God to all kódà humans. gbogbo mo wá ṣàlàyé fún wa mo ní tẹ́ ẹ bá wò nínú májẹ̀mú láéláé nǹkan tọ́lọ́run pè ní májẹ̀mú nínú májẹ̀mú láéláé òun ni òfin mẹ́wàá tọ́lọ́run àlàyé kọ fún wọn. And I told us that even the covenant is summarized in the 10 commandments given ṣùgbọ́n to èmi the délé tó people fún wọn of lófin Israel. mẹ́wàá yẹn ẹ̀yìn ọmọ ọlọ́run ṣe mọ̀ pé ẹ̀ẹ̀mejì ni wọ́n lọ gbòfin yẹn. Immediately that law was given to eléyìí them tí Mósè kọ́kọ́ gbà 2 wá times. The first one that Moses brought, in fact ọlọ́run ló ran Mósè lọ́wọ́ God helped Moses. ó mú báyìí kò jẹ́ kó dénú ọgbìn kò jẹ́ kó dénú àgọ́ He didn't allow that law to get to the àtúnlọ́kì yẹn tabernacle. ló ti júlẹ̀ tó fọ́. He broke it at the foot of the ìdí mountain. nìyí tó bá lọ padà désàlẹ̀ tó bá lé ògbófin yẹn désàlẹ̀ wọ́n ti rú bíi mẹ́rin nínú òfin yẹn nínú mẹ́wàá tọ́lọ́run kan wọ́n ti rú mẹ́rin already. Because if he get down perfectly into their midst with Ikú that ìbá law, pọ̀. already they violated about 4 of the 10 commandments. ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run But we thank God. Mósè wo mọ́lẹ̀ Moses broke it. ó tún padà gòkè lọ. He went back to the mountain. ìgbà tó wá ń padà tó kì í bọ̀ ọlọ́run alàyè níwò eléyìí tí mo gbé fún ẹ yìí wá lọ sí àpótí fún. Then when he was coming the second time, when he was returning from second time, he was told Àpótí tó ń ṣe to fún yẹn là ń pè ní- structure a box. òun là ń pè ní ark of covenant kí ni àpótí ẹ̀rí And òun là ń pè ní àpótí ẹ̀rí. that box is called Ark of the Covenant. bá mi kó wàhálà yìí kó kó sínú àpótí ẹ̀rí Please put these 2 tablets into the kó wá fi box tí àánú bò ó. and cover it with the mercy seat. mo dẹ̀ wá sàlà mo ti sọ́n bí náà rí mo ní àpótí ẹ̀rí tán pè lápótí ẹ̀rí yẹn ibi tó ti kọ́kọ́ farahàn nínú bíbélì ó sì ní ìtumọ̀ ẹ̀ I said that even the Ark of the Covenant, where ó it sì appeared, ọlọ́run ní bá mi kó sínú pósí ó yá dé pa it is a type ẹnikẹ́ni tó of bá sì coffin. wò ikú ni Nobody should open it. If anybody attempts, he will tí die. àánú náà gbélé lórí It was the mercy seat that tí àánú was yẹn placed dẹ̀ on ní ẹ̀yìn ọmọ it. ọlọ́run ìṣúwúrà kan náà fi ṣe tán lù ú tán fi yọ kérúbù mẹ́ tí àwọn kérúbù And that very mercy seat was overlaid with gold. ẹgbẹ́lẹ̀ Place it on it. ẹ wá discover dáadáa nígbà táwọn Filistini gbé lọ tán gbé padà wá sí Israeli àwọn ará bẹ́sẹ̀mẹ́sì wọ́n lọ sí tí àánú yẹn wọ́n sì kúrò lórí ẹ̀ 50-something-thousand ló kú lọ́jọ́ yẹn 50-something-thousand. When the Philistines took it away and they got to Bethlehem, and tó the bá ti people lè sí there padà. removed the torí gbogbo mercy ọ̀sán tọ́lọ́mọ seat. àlàyé kó sínú More àpótí than ẹ̀rí 50,000 died. kì í ṣe kókó tí mo fẹ́ mú lálẹ́ yìí ṣùgbọ́n mo sọ fún wa mo ní kókó mẹ́rin ni ó wà nínú ẹ̀kọ́ yìí I told you we have 4 points under this mo lecture. ní kókó àkọ́kọ́ The first one, ta ló lè rán wa létí tí mo sọ mo ka kókó yẹn fún wa ní last week ọmọ class who can remind us the first mo ní kí ni ìtumọ̀ orí ọ̀fẹ́ point? I say, what is the meaning Oya. of grace? Hey, ọmọ class máa ń síbẹ̀ lóṣogbo ohun tó jó òrírí ẹ̀ṣẹ̀ ìkẹta òfin àti orí ọ̀fẹ́ The law, the third one is the law and grace. ẹ kí hallelujah this is the true grace of God wherein ye stand òní kẹta grow in grace how do we grow in grace ẹ kí hallelujah Hallelujah. so mẹ́rin yẹn ṣùgbọ́n àkókò tá a ní mo ti rọ́ gbogbo ẹ̀ papọ̀ amen mo ti rọ́ gbogbo ẹ̀ papọ̀ so bá a ṣe máa dàgbà lórí ọ̀fẹ́ mo fẹ́ ṣàlàyé lélẹ̀
I compressed all ṣùgbọ́n of mo them ń ṣàlàyé together. lọ mo ní kì í ṣe law and grace ni mo fẹ́ fẹnu kàn lálẹ́ yìí. I don't want to emphasize on the law and grace. nígbà tó lọ́rùn àlàyé nìkan gbèsè mo ní tẹ́ ẹ bá lọ wo gbogbo nǹkan tán kó sínú àpótí ẹ̀rí yẹn. If you nǹkan look tó at bí all Ọlọ́run those nù things ni. put inside the ark gbogbo of the nǹkan tó kó covenant, ìbànújẹ́ bá Ọlọ́run ni. they are those things, Ẹnikẹ́ni ò lè gbà, provocations, stored as Jésù in nìkan ló lè provocation gbà. storage. Those things that make òkúta wà God láàyè angry. tọ́lọ́run bá rí òkúta wà láàyè sí kò ní rántí. If ìjọ God, tó fún ọ if lókúta God wà sees láàyè that 3,000 yẹn very ló kú lọ́jọ́ yẹn 3,000 tablets, now God will remember how the people of 3,000 Israel yẹn ló kú worship Exodus idols. 32 ni 3,000 yẹn kú lọ́jọ́ yẹn. The day that very stone dúpẹ́ lọ́wọ́ was Ọlọ́run. broken, 3,000 nígbà died. tọ́lọ́run àlàyé máa dorí ọ̀fẹ́ kalẹ̀ lọ́jọ́ Pentecost èèyàn mélòó lórí gbàlà 3,000. And Lọ́jọ́ on the Pentecost. day of Pentecost, ó lè jẹ́ 3,000 pé got 3,000 born ibẹ̀ di again. afẹ́rí fi àwọn ẹni tó sá nìyẹn tán sálì sí ìlú ààbò torí some years later Ọlọ́run àlàyé kọlù Jerusalem tán owó gbogbo ẹ̀lú rẹ̀ àwọn yẹn sá wá sí ìlú ààbò kò sí kan náà àwọn kìrìsìtẹ́nì tó fara pa nù ẹ̀. The people ran into the city of refuge years later, ìjọ ló ń jẹ̀lú ààbò and none of Ta ni mo the pè ní ìlú Christians ààbò? were affected. Ìjọ. The Mẹ́ta church ni. of God is the city of refuge. so ẹ̀jẹ̀ àfilẹ̀ bẹ́yìn. ohun kan ṣoṣo ẹ̀tún wo wọ́n ní ká gbé ọ̀pá Árónì tó rúdi ẹ̀yin náà rántí ẹ̀yin ọmọ Ọlọ́run. Look at the Ọjọ́ ìbànújẹ́ ló Aaron's jẹ́. rod that budded. It was also a day of nígbà tán contention. dojúkọ ẹ̀yin tọ́lọ́run àlàyé yẹn kalẹ̀ tán dojúkọ tọ́lọ́run bá When tún they padà wage war against máa God, rántí. God elect or called minister, ẹgbẹ́ sínú àpótí. they fought that day, and God ẹ̀kẹta ìkòkò mánà ẹ̀rántí Exodus orí 16 ọ̀rọ̀ mánà ló sọ sí. look náà at bẹ̀rẹ̀ the sí máa pot kú. of manna in ìtumọ̀ mánà Exodus kan ní pé chapter kí iye 16. kí ni yẹlẹ kí iye They Ọlọ́run mocked àlàyé the ní kò. provision of manna. ó yà kó sínú àpótí. So God provided them manna. gbogbo nǹkan tó kó yìí wá fi tí àánú bò tí n bá ti rí All ẹ̀jẹ̀ these orí tí àánú things yẹn tẹ̀ ẹ̀jẹ̀ bá ti kọ́ Cover them with once the mercy seat, a year. so that when I nínú Ọlọ́run say àlàyé ayọ́. mercy, we come. so ìtumọ̀ ẹ̀ ní The implication is this. ibi tọ́lọ́run ti ń bá wa pàdé orí tí àánú ni bẹ́ẹ̀ ló ti ń sọ̀rọ̀ God jáde. interact with them Exodus on orí the mercy 25 seat. ó ṣàlàyé ẹ̀. so ìyẹn ò sínú ẹ̀kọ́ ṣùgbọ́n mo kàn mọ́mọ́ yan pé ká ẹ lè mọ̀ pé nǹkan tọ́lọ́run alààyè Jésù ló ń jẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run. Jesus basically is the so a lè grace of sọ̀rọ̀ God. Jésù tán kéèyàn ló máa sọ tán láàrin ìfẹ́ wákàtí mélòó kan kò ṣeé sọ o. Nobody can tell the holistic story of Jesus Ọlọ́run gan fúnra ẹ̀ gan. a short period. gbogbo má jẹ̀mú láéláé pátápátá Jésù ló ń sọ̀rọ̀ nípa ẹ̀. All the Old Mósè wà Testament lórí talks òkè for about 40 days and 40 Jesus. nights. Ọlọ́run ní kó lọ pàgọ́ yẹn bí eléyìí tí mo fi hàn lórí òkè. Jésù dẹ̀ God làgọ́ instructed yẹn Moses àtijọ́ to erect the tabernacle according to the pattern of the original one in heaven. àtijọ́ 40 days and 40 nights. ìgbà tó ń bọ̀ ló tó wá ní yá gba wàhálà kó lọ gbélé wọn lọ́wọ́. ṣùgbọ́n wàhálà ẹlẹ́ẹ̀kejì yẹn 40 days and 40 Ọlọ́run nights, gbé he sínú- was given the gbé two sínú tablets of law. so discover dara bíbélì wa ní àánú máa ń ṣògo lórí kí la pé àánú The Bible òkè says làánú that wà mercy rejoices over judgment. òkè làánú máa ń ṣògo lé lórí ni tọ́lọ́run bá fẹ́ bínú tó bá ti rí ìtẹ́ àánú ibẹ̀ ló dẹ̀ ń gbé. When anger or wrath or judgment kò lè bínú or mọ́. death is about to manifest, ní mercy májẹ̀mú will prevail lẹ́ẹ̀kẹ́ wúlẹ̀ náà máa upon. ń gbé lọ bẹ̀ yẹn lẹ́ẹ̀kan lọ́dún. Blood Ẹ̀jẹ̀ is usually màlúù àti taken to the holiest of holy once a year. ṣùgbọ́n Jésù ti ra gbẹ̀jẹ̀ yẹn lọ ẹ̀yin náà rántí ìgbà tó ń gbé lọ But Maria Jesus took his own ó fẹ́ dì mọ́ wọn rárá sacrificed blood má dìde nì to heaven. torí mi ò tí ì gòkè lọ sọ́dọ̀ bàbá mi. And when he rose, Mary Magdalene lọ sọ́dọ̀ àwọn wanted to touch arákùnrin. him. He kò sí said, dọ́tí bá ti no, he rántí has tí bá not ti been to débẹ̀ his yẹn father. ẹ̀yin ọmọ Ọlọ́run pé àwọn arákùnrin àwa tá à ń pè ní yìí náà ń pè lárákùnrin Jésù brothers amen kí ni mo pè wá Jésù Kristi wà mí kó sẹ́kọ̀ọ́ Jesus has equaled us with himself Yóò by ní ká má calling torí us kejì brethren. wọ́n ní ìyá ẹ̀dọ́ síwájú ta àtàwọn He arákùnrin was asked àwọn that márùn-ún. his mother and brothers and Jésù sisters sẹ́kọ̀ọ́ ló were sẹ́kọ̀ọ́ ló outside sẹ́kọ̀ọ́ ló waiting sẹ́kọ̀ọ́ for ló him. sẹ́kọ̀ọ́ lọ. náà wọ́n á sẹ́wọ́ sí ọ̀sà pé ọ̀yà àgbà náà ti yé bá wọn fún Jesus Jésù. was invited to come pé and mo fẹ́ rí attend to Jésù them. níwájú ta ìyá àti bàbá yẹn. His Jésù bàbá dẹ̀ kọ́ parents dúró. want to see him. ó láwọn kan They dúró want him síwájú to ta stop the Bible study. wọ́n ń béèrè wọ́n ní kí n jáde wá bá wọn. ó ní ta ni àwọn ìyá mi Then he asked a question, who àti are àwọn my mother arákùnrin and àwọn father? wọ̀nyí tán jókòó Say, they are these people Ẹ ké listening to hallelujah. the word of God. àwọn wọ̀nyí tó jókòó tán ń gbọ́ ọ̀rọ̀ mi. The people listening to my Ìkejì, word are wọ́n my ṣe ìfẹ́ mother and Ọlọ́run. my brother and my Ìfẹ́ Ọlọ́run lẹ́ ń ṣe sister. yìí. Because they are doing the will of God. You are doing the will of God by bẹ́ẹ̀ni listening kan to wá sí the Bible word. study lálẹ́ yìí ó lè jókòó ti tẹlifíṣàn
mi ò sọ pé ó lọ sọ́run àpáàdì o ibi tó bá jókòó sínú la máa dé bá àbí ẹ̀kọ́. Some people might be at the before ó the dẹ̀ lè wá ní television ìjọjà set, kó máa ta lọ ibi tó bá and they will kú be there àná la máa throughout this padà bá. evening. mo dẹ̀ fẹ́ fi dá yín lójú ẹ̀yàn ọmọ ọlọ́run nǹkan tá a máa ṣe ní títí a máa lọ́n bí I want to tá a tell máa you, ṣe wọ́n jókòó tẹ́ ẹ bá wo bẹ̀yẹn ẹ̀yàn ọmọ ọlọ́run. that is what we continue to do till we leave this world. ṣé Jésù rí ìyá ẹ̀fín ni. Kì í ṣe kó rí Jesus ìyá ẹ̀fín. didn't disrespect Mary. Gbogbo His èèyàn mother. represent Israeli ṣe à ń pé orí kejìlá yẹn náà ti kọ Jésù lẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ sẹ́bùbù ló fi ń ṣiṣẹ́ ọ̀rọ̀ yẹn You wọ́ know, ọkọ in Jésù chapter 12, ọ̀rọ̀ yẹn wọ́ kàn yẹn. Jesus was Jésù forsaken ẹnikẹ́ni tó by bá ṣẹ̀ sí tagging bàbá him Ọlọ́run máa dáríjì ẹni tó bá ṣẹ̀ sí demon ọmọ possessed. ó ní ìdáríjì ṣùgbọ́n ẹni tó bá ṣẹ̀ sí ẹ̀mí mọ́ wọ́n ní bẹ́ẹ̀ sẹ́bùbù so Jésù wá that jáde láàrin. Jesus operates under the Jésù wá sọ fún inspiration wa of pé- demons, Beelzebub. nǹkan tó ń jẹ́ pé yẹn járákùnrin lé ní kì í ṣe nítorí pé a bí mi pẹ̀lú ìtàn pé mo jẹ́ ọmọ Ísírẹ́lì ò nípa tara o tàbí a bí nídìílé Dáfídì gẹ́gẹ́ bí ọmọ ọba o ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti jókòó tó bá ti ń gbọ́rọ̀ Ọlọ́run àwọn arákùnrin mi nìyẹn. What makes somebody Jesus' brethren Ó tún pè wá ní is ìyá. not your natural Nǹkan tẹ́lẹ̀ omi or ìfẹ́ gbọ́dọ̀ wà ní nativity àyà. born in Israel, Àwọn ìyá Jésù but ló lọ because yẹn. you listen to Ọjọ́ the ìyá word of àfàmọ́ra God. ẹ kí hallelujah àwọn ìyá Jésù tí wọ́n kàn tiẹ̀ ti pọ̀ jù láàárọ̀ lálẹ́ ní kankan nìkan ìyá Jésù ní àwọn ìyá mi nìyí. Kò Jesus sọ bàbá o. said, these people listening to me are sọ ẹnikẹ́ni tó bá ti jókòó sábẹ́ my family members. tó ń gbọ́rọ̀ Ọlọ́run àwọn ló ń ṣèfẹ́ Anybody Ọlọ́run. listening to the word of God are of ìfẹ́ Ọlọ́run God's dẹ̀ ni pé family. kan ní ìyá nípẹ̀kun kí n lè jí wọn dìde ní ìkẹyìn. When the word of God dwells in you, it enhances, give you the grace to be raised up at the end. ẹ kí hallelujah so a máa wò lálẹ́ yìí báàlà sí máa dàgbà nínú rẹ̀ ọ̀fẹ́. How do we Ilẹ̀ grow tọ́lọ́run pé wá in sí. grace? ilẹ̀ ẹlẹ́tì lójú nìyẹn ó jẹ́ àjòjì sí Israẹli It's very strange to Israel as jẹ́ a àjòjì sí Israẹli nation. jẹ́ àjòjì sí wọn. ṣe mo sọ fún yín onígbà tán tó ń dárúkọ Jòhánù nìtumọ̀ Jòhánù ní orí ọ̀fẹ́ Ọlọ́run wọ́n ní rárá àwọn ọmọ The bàtàn náà Hebrew interpretation of wọ́n John ní ta ló is jẹ́ bẹ̀ the nínú grace rẹ̀ of ta ló God. jórí ọ̀fẹ́ Ọlọ́run nínú yẹn ní bó tilẹ̀ jẹ́ pé àwọn tó ń jórí orí ọ̀fẹ́ wà nínú Bíbélì nínú májẹ̀mú láíláí mo tracy kan fún wa. Although there are reflections of manifestation of grace of God in the Old Testament, Olúwa ràn wá lọ́wọ́. the Lord so will nǹkan help tọ́lọ̀ àlàyé us. pé wá sí kì í ṣe sí ọwọ́ wa o. Jesus called us not into our handiwork or This is your word. human activities. torí nǹkan tó ń jẹ́ sí ọwọ́ náà ni pé mo fẹ́ sí òdodo tèmi. Because handiwork simply means self-justification. Pé nǹkan That tọ́lọ́run is, we want béèrè lọ́wọ́ wa to ni do a lè righteous múṣẹ. things. nǹkan tọ́lọ́run béèrè lọ́wọ́ wa ni a lè múṣẹ. Ọlọ́run ò dẹ̀ ní béèrè nǹkan tí ò bá fi lé ẹ lọ́wọ́ láéláé. God cannot request So for ẹ̀sìn ni. something He has never given to you. Amen. so kókó mẹ́ta náà ni mo ní lábẹ́ ní dídàgbà nínú oore ọ̀fẹ́. There are 3 points under how to grow in grace. mo ní number 1 bẹ́ẹ̀ sì bẹ̀rẹ̀ ní kẹ́ ẹ máa tẹ̀síwájú nínú rẹ̀. Continue bẹ́ẹ̀ sì gba as Jésù you started. kó maintain starting point starting principle. nǹkan tá a fi gbà wá ń jọ́ tá a wá sọ́dọ̀ Jésù ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ̀yin náà lẹ lè The jẹ́. day we came to Jesus, kí la kàn ti ẹ̀ mọ̀ ẹ̀yin ọmọ Ọlọ́run sáà mọ̀ Bíbélì ni did we know anything? sáà mẹ̀kọ́ ni. Are we kò sí sound in nǹkan tá a máa doctrine? kàn sáà sáwá sọ́dọ̀ Jésù ó máa tán o. We barely Ó dẹ̀ gbà wá. came to Jesus wholeheartedly to save ó lè us. sọ tèmi ẹ̀yin ọmọ Ọlọ́run mo ṣe rí gbàlà mo mọ̀ dáadáa pé mo rí gbàlà o. máa Although tẹnu mọ́ the day I was ẹ̀yẹ̀ kan born bá ń lọ again, I sọ́ọ̀lì knew I was tí ò born bá again. rántí tí ò mọ̀ bó ṣe rí gbàlà ó ń ṣeré ni o. Anyone that doesn't know how Mo he ṣe rí got born gbàlà. again is playing. ìmídélé tí mo rí gbàlà ẹ̀yin ọmọ Ọlọ́run The very day I got born again, òǹgbẹ́ngbẹ́ mi o òǹgbẹ́ Bíbélì bẹ̀rẹ̀ sí ní I became thirsty Torí after the àìdébẹ̀. Bible, after God. àìdébẹ̀ mi ka Bíbélì mi ò ṣe BK. I never did the mi ò kàn tí ẹ̀ ní Bíbélì. Bible That's knowledge. it. I didn't Mi even ò have ní. the Bible. ẹnìkan ló nínú ilé wa ẹni tí a ń gbé nílé Mọ̀mọ́ Thompson Only one person has it where we live. RSV tó fi ṣe The revised Why standard Gaya àtijọ́? the edition. tó fi ṣe skul àti ayé àtijọ́ àyíká We didn't read it. ṣùgbọ́n ọjọ́ tí mo rí gbàlà ẹ̀yin ọmọ But the Ọlọ́run very day I got born again, tí mo rí ìgbàlà and I got born Bíbélì again, gbẹ̀mí then ayọ̀ kan wá ara tù a particular peculiar joy ara tù sprang up in my heart. and I was refreshed. mo ti parí gbogbo torí Bíbélì kékeré kan náà fún mi mo ti parí New Testament mo ti parí Proverbs and Psalm àwọn ti Gideon kìíní yẹn mo mọ̀ dáadáa pé mo rí gbàlà
I knew wọ́n jáde wá rí I o was born again. Please be born again. wá rí o. Make sure you are torí born ayé máa again. fẹ́ gba ẹ̀rí wa ẹ wọ ọkùnrin àwọn afọ́jú yẹn wọ́n ní fògo fọlọ́run nítọkùnrin yẹn lẹ́sẹ̀. Look at this blind man. Say, give God the glory, not this man that opened your eye. ọjọ́ lẹ́sẹ̀ ni mi ò mọ̀. He said, whether he was a sinner or not. ṣùgbọ́n jọ́tà ló aláyé ti dáyé kò tí ì sẹ́ni tán lajú ẹ̀ ẹni tá a bí nínú obìnrin tán lajú ẹ̀. But nobody was ever born blind and to receive his kìnìún kan sight. ni mo mọ̀ ojú ni mo jẹ́ lánàá. He said, one thing I knew, I was blind Títí di àkókò tó fà mí yesterday, sí. but now I can see. mo ní ìsìn báyìí mo ti wá rí i mi ò réyàn rí kò róúnjẹ I've never seen a human being in my life. bóyá àyà lèèyàn fi ń fa o bóyá orí lèèyàn fi ń rí o I never knew the shape of human láti being. inú ìjẹ́ ẹ̀wọ̀n. Right from his mother's womb. ẹ̀ẹ́dẹ̀ rántí kó tó bá yẹ ọkùnrin yẹn pàdé sí àwọn bíbélì sún mọ́ra wọn ni wọ́n fẹ́ sọ́ọ̀lù kúta nu tẹ́ḿpìlì lónìí. Remember when before he met that man, he Nígbà tó was sọ fún ọgbẹ́ almost Abraham stoned in the temple. ó yọ̀ láti rí ọjọ́ mi. He said, Abraham Wọ́n mú òkúta. rejoiced to see my days. náà tá a bá tún padà sẹ́yìn àwọn tó yọ òkúta yìí wọ́n ní àwọn Júù tó gba Jésù gbọ́. Remember, those who Tí wọ́n wanted gbàgbọ́. to stone him àwọn are náà ló tún òkúta those lẹ̀ tó máa Jews sọ. that Bó bó ṣe believed lọ́nu Jesus. tẹ́ḿpìlì ló tún rọ́kùnrin yẹn. On Ìtumọ̀ ẹni his pé way, he met this man. gbogbo àwọn tó wà mẹ́yẹn kí ni wọ́n afọ́jú. All those people there are blind. It's a metaphor, metaphoric representation of their state of spiritual being. bẹ́ẹ̀ ló tún tọ́kalẹ̀ ló bẹ̀rẹ̀ sí máa bò ló tún máàkì kí. He wrote on the ground ó ní and ká mú lọ he sí split it odò on rán it lọ. ẹ and kí drew hallelujah. eye shape on the odò kí ni mo man. náà ní kán mú lọ odò rán lọ sílùú àmù náà pé rán ẹ mú lọ torí wọn á fà He lọ́wọ́. sent the man to wash his face Ó dẹ̀ in wò a fẹjú ẹ̀. river called Shiloh. Kí ló rí? Sent. The man saw. for the first time ta ló kọ́kọ́ máa rí ẹ̀yàn ọmọ Ọlọ́run orí Jésù Olúwa. He saw Jesus for the Jésù first fún ní open time. revelation ó ní èmi ọmọ Ọlọ́run nìyí. The I, the Son of God, is nǹkan táwọn here. olórí àlùfáà fẹ́ gbọ́ lẹ́nu Jésù tí wọn ò rí gbọ́. What the high priest wanted Lálẹ́ to yìí hear Ọlọ́run á from farahàn wá. Jesus, the man ẹ kí had it. hallelujah. hallelujah. Jórí ọ̀fẹ́ Jésù ló ń jórí ọ̀fẹ́ ẹ sọ bẹ́ẹ̀ Jésù ló ń Jesus jórí is the ọ̀fẹ́. Jésù grace ló of ń jórí God. ọ̀fẹ́. so kì í sọ̀rọ̀ ẹ̀kọ́ àwọn ẹlẹ́kọ̀ọ́ lórí ọ̀fẹ́ aláyàlá yìlú bí àwọn dájú bá ti máa ń sọ àwọn aláyàlá yìlú nǹkan tó ṣẹlẹ̀ náà nìyẹn tán ni ọ. It's not Èyí ò lè a rí bàlá bẹ́ẹ̀ ṣe sọ doctrine. yẹn. It's Ẹ jẹ́ not ká tó fi òfin a Mósè. law. Èpè ni Paul bẹ̀rẹ̀ sún agbé wọn sẹ́ double course pé ẹ jẹ́ ká tó fi òfin Mósè sí Jésù Paul ní ẹ ti fa Jésù lulẹ̀. If you go back to the law of Moses as a Christian, So, mo ní kí you n are ṣe Mósè destroying àti the grace of Jésù la God. fẹ́ wò lálẹ́ yìí Jesus. Olúwa ràn wá lọ́wọ́. The Lord will help us. so nǹkan tó ju tán náà gálé lórí nínú májèmú lálẹ́ nìyẹn o. That was what they Ohun were tó jò ní. aspiring for in the Old Testament. Isaiah 64 ẹsẹ̀ kẹrin ni ló ń ṣàlàyé ẹ má kà o. In Isaiah Mo fẹ́ ká 64 kàtà verse lẹ́yìn. 4. Isaiah 64 nígbà tó máa ṣàlàyé yẹn délẹ̀ tán ó ní òdodo wa gẹ́gẹ́ bí àkísẹ́ ẹlẹ́gbẹ̀ẹ́ ni. It said that our righteousness is nígbà tó dórí likened to 65 a filthy Ọlọ́run bá sọ̀rọ̀ garment. jáde Ọlọ́run láwọn ẹni tí ò wá mi ni máa ló máa rí mi. Orí ọ̀fẹ́. Eventually God Abẹ́ẹ̀kọ́. said, those who never sought àwọn for etí ìṣèyàn mi me, máa sọ I fún ẹgbẹ́ will mi go nìyẹn to pé them. That's grace. ẹ kí hallelujah. Hallelujah. orílẹ̀-èdè tí mo sọ pé wọ́n ṣe èèyàn mi tẹ́lẹ̀ máa sọ pé èèyàn mi nìyí. The nations where I was never identified Ṣùgbọ́n with, Ísírẹ́lì ọkàn yín I le, will ó identify kọ̀ nílẹ̀. with them. Ọlọ́run gbé wọn kalẹ̀ kó bá lè gbà wá Ọlọ́run bá jù wá God kalẹ̀ nígbà kan established tó Israel máa tún lọ gbé that wọn. he might forsake them, that he might save Kí wọn us. lọ́lọ́run máa ṣe èèyàn mọ́ Ọlọ́run ó ti máa ju kéèfé rí lẹ̀ tó máa padà sọ́dọ̀ Eventually, àwọn God èèyàn. will drop the Gentiles to So concentrate on àkókò orí ọ̀fẹ́ Israel. ni ó gbọ́dọ̀ This sí is wa the dáadáa. time of grace. Pé kì í ṣe nǹkan tá a mọ̀ la fi gbà wá o. We are not saved by Kì í what ṣe we nǹkan tá a know. ṣe la fi gbà wá. It's not by what we Gbogbo nǹkan tọ́lọ́run did. àlàyé ń béèrè lọ́wọ́ ènìyàn inú Jésù ló ti rí. What God was requesting from man was Jésù found ní in òfin rẹ̀ ń bẹ Jesus. nínú mi ìsìn áàkì nìyẹn áàkì. Jesus said, your law is in me. Òfin rẹ̀ ń bẹ nínú That mi. is the act. It's Ta ló lè sọ pé òfin Ọlọ́run àlàyé ń bẹ embedded nínú in mi him, gbogbo in kéèké? Jesus. So he cannot violate anyone. Ìwà asán tá a jogún látọ̀dọ̀ àwọn bàbá. ẹ kí We hallelujah. only inherited vain lives Olówó from our àkúrú wa. forefathers. Kòkó tí ẹ̀ sí kú wa gan agbárí wa ló wá. Agbárí ló wá. You see, Ìwà asán vain lives. Olúwa ràn wá lọ́wọ́. Jésù nìkan ló ní òfin Ọlọ́run nínú. Ó Only dẹ̀ fi Jesus has the law of God in him. Jésù gba 100%. Kí ni mo ló gbà ẹ̀yin ọmọ Ọlọ́run? Ah, tọ́lọ́run àlàyé náà wá ẹ̀ sókè yìí ní Jesus àyànfẹ́ ọmọ. scored 100%. Ẹni tí inú mi dùn sí gidigidi. He said, Ẹ máa this ṣe is kí ni? my Ẹ máa beloved gbọ́ son, sí. only begotten ṣe son, Mósè in o. whom I am well Kì í ṣe pleased. Èlíjà. Bó lè jẹ́ pé wọ́n fara Even before Moses and Elijah, he testified. Wọ́n testify nípa ìpadàbọ̀ Jésù. All of them testified to Second coming of the Christ. second Wọ́n wá coming jẹ́rìí. of Jesus Ẹ Christ. wà fún Júù.
That was for the Jews. Amen. So ẹ̀jẹ̀ àtẹ̀síwájú. Báwo la ṣe máa wá dàgbà lórí ọ̀fẹ́? Number one, ẹ kọ́kọ́ mú kókó yìí dání. Báwo lórí ọ̀fẹ́ ṣe máa ń pọ̀ sí? A máa ka Bíbélì o. Tá a bá lórí How ọ̀fẹ́ pé lórí does ọ̀fẹ́ yẹn grace pọ̀ sí. multiply? Tá a bá kà á, á yà yín lẹ́nu o. If we read the Bible, we might be surprised. Paul ló ṣẹ̀kọ́ ẹ̀ o. Paul expatiated on that. Orí ìkarùn-ún, The book of Romans chapter ẹsẹ̀ 5, ogún. verse 20. Róòmù orí ìkarùn-ún, ẹsẹ̀ ogún. Romans chapter ṣùgbọ́n òfin 5, bọ́ sí verse inú rẹ̀ 20. Òfin bọ́ sínú rẹ̀. Àánú kí ni ẹ̀yin ọmọ Ọlọ́run? Òfin bọ́ sínú rẹ̀. Inú kí ló bọ́ sí? Yẹ wíìtì sí pé Ọlọ́run alààyè dédé títí dé Sinai. Ọlọ́run alààyè orí ọ̀fẹ́ ló fi ń bá wọn rìn. Bọ́n bá kún Ọlọ́run ò jẹ́ wọ́n yà. Ṣùgbọ́n lẹ́yìn Sinai, tí wọ́n bá ti kún ibi ni, ibi ló máa dé bá wọn. Ibi ni. It means that Bóyá God started with them by grace, but eventually the law intruded into the grace of God in Sinai. ṣùgbọ́n òfin bọ́ sí inú rẹ̀ kí ẹ̀ṣẹ̀ lè di púpọ̀. kí ẹ̀ṣẹ̀ lè di púpọ̀ kò tí ì sí inú kókó tí ó wà lẹ́wọ̀n. Ṣùgbọ́n níbi tí- màá débi kókó yẹn báyìí. ṣùgbọ́n níbi tí ẹ̀ṣẹ̀ di púpọ̀ Níbi tí ẹ̀ṣẹ̀ ti púpọ̀, oore ọ̀fẹ́ di púpọ̀ ré kọjá. ẹ kí hallelujah. Ibo lẹ̀ṣẹ̀ ti máa, ibo ni oore ọ̀fẹ́ ti máa ń pọ̀ ìyẹn ọmọ Ọlọ́run. Where do you Yes, think grace is needed most? ibi tí ẹ̀ṣẹ̀ di That is púpọ̀. where Ibi we tí ẹ̀ṣẹ̀ have gbé pọ̀, sin. ẹlòmíì rò pé tá a bá ti ń sọ̀rọ̀ nípa oore ọ̀fẹ́ pé à ń sọ pé káwọn èèyàn lọ máa dẹ́ṣẹ̀ kì í ṣe bẹ́ẹ̀. Ó ní níbi Nobody tí ẹ̀ṣẹ̀ bá encourages ti pọ̀. people to go and Pé tá a bá ti ní ká- continue in sin. pé tá a bá ti ń sọ̀rọ̀ nípa oore ọ̀fẹ́ pé kì í ṣe sí ọwọ́ wa ẹlòmíì fi pé rárá o. So kákẹ́sì àwa náà ni ká má ṣe nǹkan kan nínú Bíbélì ká má ṣe nǹkan kan praying there must be an effort to your praying. Amen. Ṣé nǹkan máa ń sọ bẹ́ẹ̀? Wọ́n á ní ẹni tó rì sókè ẹni tó bá ràn rẹ̀ lọ́wọ́ lórí sókè máa ṣe kí ni? People Àwọn believe ẹni tó ràn ra wọn lọ́wọ́ that nínú help helps Bíbélì. those who Wọn ò help róore gbà lọ́wọ́ themselves. Jésù. That was not the issue here. Wọn ò rí gbà, wọn kò tẹ́ rí gbà, wọn ò rí gbà. Ṣùgbọ́n àwọn ẹ̀ta yìí wọ́n ti bàjẹ́. Àárín wọn ló máa lọ People jókòó whose sí. life Láàárín has àwọn been ẹlẹ́ṣẹ̀. spoiled are people that Jesus Ó sought dàtẹ́ bá for. ka Lúkòrí kan dógún. Wọ́n ní ọkùnrin yìí ó ń bá àwọn ẹlẹ́ṣẹ̀ jókòó, wọ́n ń bá wọn jẹun. Jesus was accused for eating with the sinners. Kì í ṣe rábàì rárá. That this man is not a true priest. He shouldn't sit down with sinners. Jésù wá pa òwe mẹ́ta, òwe bàbá òwe. Jesus Mẹ́ta ló pa gave fún wọn. parables there. So níbi tí ẹ̀ṣẹ̀ bá pọ̀ níbi. Anywhere we have multiple Ẹ̀sùn sins, oníjòkó sínú ayé yín lórúkọ Jésù. sin will not Níbi sit tí in ẹ̀ṣẹ̀ your bá pọ̀, life. ibẹ̀ lórí ọ̀fẹ́ ti máa ń ré kọjá. It is Super grace abundant. gets multiplied where there are sins. Ìyẹn ni pé kẹ̀ṣẹ̀ bá jẹ́ méjì, That is, orí if ọ̀fẹ́ sin á jẹ́ mẹ́wàá. is true, Super abundant. grace will be 10 to supersede. Mo mọ̀ dáadáa Sin. ẹ̀ relax. Orí ọ̀fẹ́ yẹn máa ń sẹ́nu ayé wa. I know that the Ẹ kí hallelujah. grace will work enough. Torí tẹ bá rí Kìrìsìtẹ́nì lóde òní. You see Christians today, alágbá Jésù ṣùgbọ́n àláyọ̀. we say we accepted Jesus Christ, but we don't have joy. Lóòótọ́ àgbà Jésù gbọ́ It's true. àláyọ̀. We believe Jesus, but we don't have joy. Tá a bá ń bá wọn sọ̀rọ̀ ẹ̀yin ọmọ Ọlọ́run. If we talk to them, Wọ́n ní lóòótọ́ ni orí ọ̀fẹ́ la fi gbà wá ṣùgbọ́n lẹ́yìn ìgbà tá a gbà wá say tán. it's true that we A are saved by gbọ́dọ̀ gbé òfin grace. Mósè wọlé. We must bring máa in tamọ́. the law of Moses to keep it. As a rule of life. Rárá, a fa Jésù lulẹ̀. If you bring in the law, you pull down the Ibi grace. tó kàn tẹ̀ wá burú sí ni pé mẹ́wẹ̀ẹ̀wá yẹn ẹ̀yin ọmọ Ọlọ́run. Kò sẹ́ni tó lè mú mẹ́wẹ̀ẹ̀wá yẹn ṣẹ. O lè mú mẹ́sàn-án ṣẹ tàbí mẹ́sàn-án àtàrò. Ṣùgbọ́n Jacob orí ìkejì ẹsẹ̀ kẹwàá ẹ̀ka. Nobody can Jacob orí kejì, accomplish the ẹsẹ̀ 10 kẹwàá. commandments. Nobody. Kàkàkà. nítorí ẹnikẹ́ni tí ó bá pa gbogbo òfin mọ́ Ẹnikẹ́ni tó bá pa gbogbo òfin mọ́ tí ó sì rú ọ̀kan tó wá rú ọ̀kan nínú wọn. ó jẹ̀bi gbogbo rẹ̀. Kí ni wọ́n ló ṣe ẹ̀yin ọmọ Ọlọ́run? Ó jẹ̀bi gbogbo If ẹ̀. anybody keeps Failing the one, entire failing law all. and violate one, he has Failing violated one, all. Fail in one, fail in all. Ìgbà àbúrò mi wà ní school. When my younger brother was in school, Ó ní wọ́n dẹ̀ sọ fún wọn pé kọ́ọ̀sì tẹ́ ń ṣe yìí 1 unit course ni o. they was told of a Relate mọ́ sí àwọn particular rárá. 1 unit course in the university. Ìgbà tẹ́ ẹ̀ bá ti paasi ẹ̀ lọ. But they told them it's only 1 unit, but if you fail it, you are not graduating. Ó ń rí di ìṣègùn mẹ́sì. He studied Àwa lọ medicine. sí communication.
Then the A lọ course gbé was course taken kan from wá. So wọ́n communication. máa ń fọwọ́ rẹpẹrẹ mú. Ó pàṣẹ gbogbo ìyókù yẹn ló fail. He passed all and failed that. Ó dẹ̀ fail yẹn, ó fail gbogbo ìyókù odidi ọdún kan. Because he failed that one, he failed all for a year. Ẹnikẹ́ni ó nítorí ẹni tó ní kó má jalè òun náà ló ní kó má pànìyàn ó ní ṣùgbọ́n ìwọ ò jalè báyìí kó pànìyàn tàbí ìwọ pànìyàn ìwọ ò pànìyàn ṣùgbọ́n ò jalè òun náà ni. The same Lord that says do not steal is the same Lord that tell you not to kill. So if you obey one and violate the other, you are violating all. gbogbo ẹ̀yin tá a dẹrù wọlé lórí àwọn Júù ló ń bá sọ̀rọ̀ àwọn ẹni tó a dẹrù wọlé lórí. Those people that are heavily laden, he say Ṣùgbọ́n kó come tó to sọ me. yẹn ó ti kọ́kọ́ sọ fún wọn ó ní bàbá fẹ́ ọmọ ó ti kó ohun gbogbo ní lọ́wọ́. But Orí before ọ̀fẹ́ that, he Ọlọ́run told them àti that gbogbo God so Ẹ máa loved wá, his son, he handed àfúnni over nísìn. everything to him. ẹ kí Come hallelujah. unto me. So níbi tí ẹ̀ṣẹ̀ bá pọ̀ sí bẹ́ẹ̀ lórí ọ̀fẹ́ máa ń pọ̀ sí. Wherever sin is multiplied, grace much more abound. mo mọ̀ mọ̀ yan tí a bá rí tí gbòòrò ń lé àwọn èèyàn máa béèrè pé sáwọn èèyàn tún lè sì gbàgbọ́ ní táìmù yìí. People do ask, can people practice real Christianity this time? Ní chọ́ọ̀chì aràn èèyàn ṣẹ́ wàá tún fowó kún wàá mú rìsíìtì ọ̀tọ̀ ní rìsíìtì nǹkan tó rà ọ̀tọ̀ ní rìsíìtì tó In máa the mú. church, you are Ní asked chọ́ọ̀chì to ni mo go and sọ buy àwọn aláìgbàgbọ́. something, and you are asked to bring a receipt because of the situation Ó sì on bí ground. wàhálà ṣe pọ̀ tó yẹn bẹ́ẹ̀ lórí ọ̀fẹ́ ṣe pọ̀ tó lórí wa ẹ̀ ṣàṣeyọrí lórúkọ Jésù. So Lórí problems are ọ̀fẹ́ many, kò sí ẹ̀ṣẹ̀ tó so lórí Jésù. also grace. Ẹ̀ṣẹ̀ ò dẹ̀ lè borí orí ọ̀fẹ́ láéláé orí ọ̀fẹ́ Sin ló máa ń ṣẹ́gun. cannot prevail upon grace. ẹ wo It wọ́n is tọ́lọ́run grace àlàyé náà that ẹ̀yin ọmọ prevails Ọlọ́run. upon sin. Nínú Job mi ò fẹ́ débẹ̀ nínú Job orí 33 ẹ sáré kàn án. Look Job orí at 33 Job chapter 33, ẹ bá mi kà 14. verse 14. Job Kẹ̀ka 15. 33. nítorí pé Ọlọ́run sọ̀rọ̀ lẹ́ẹ̀kan Ọlọ́run sọ̀rọ̀ lẹ́ẹ̀kan àní lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kejì ṣùgbọ́n ènìyàn kò róye rẹ̀. ó mà tán ó tán Ọlọ́run sọ̀rọ̀ lẹ́ẹ̀kan God speaks ó sọ̀rọ̀ once. nínú Mósè He àwọn èèyàn spoke, lóye he ẹ̀ spoke in Moses. People ó have tún no gbé àwọn wòlíì understanding. dìde kán bá wọn He raised sọ̀rọ̀ up the prophet to lóye ẹ̀ talk to them. No kí ló dẹ̀ fẹ́ understanding. ṣe ó yá nínú àlá lé ojúran òru ebéèrè orí kìíní ẹsẹ̀ kìíní nìyẹn náà onírúurú ọ̀nà ó bá àwọn wòlíì sọ̀rọ̀ nípasẹ̀ Ọlọ́run bá àwọn bàbá sọ̀rọ̀ nípasẹ̀ wòlíì àáfà láwọn wá fi gbogbo ẹ̀hún ó yá máa ká lọ. nígbà tí oorun ìjìká bá kun ènìyàn lọ ní ìsùn yẹ̀ lórí ibùsùn nígbà náà ní ṣí etí ènìyàn láti fi a sì fi èdìdí di ẹ̀kọ́ á fi wọn èdìdí di ẹ̀kọ́ ó yá kí ó lè fa ènìyàn sẹ́yìn kúrò nínú ète rẹ̀ nàbà wá ète rẹ̀ kí ó sì pa ẹ ìgbéraga. bá sọ pé good night ẹ̀yin ọmọ Ọlọ́run good night ṣé gbogbo èèyàn ló ń sùn ète wà ń kú. Look, some people will Michael ló sọ bẹ́ẹ̀, bid Michael orí you karùn-ún ẹsẹ̀ good kejì. night. Does Ó it ní mean that orí people, ibùsùn all àwọn èèyàn people ti ń practice sleep ìwé well? wọn. Orí ibùsùn nígbà tí wọ́n bá jí làárọ̀ wọn á lọ gbèsè ojú àwọn èèyàn á pọ́n People rẹ́rẹ́ nígbà tí wọ́n bá jí. meditate evil on in their ète bed. wà ń kó ọmọ ènìyàn and ibi wake lóde up, bá in the bá wà morning wọ̀nyẹn báyìí bó to ṣe jókòó perpetrate yẹn ó ti mọ̀ evil. pé bó ṣe dìde yẹn ó lọ́ọ̀ pààyàn lọ́wọ́ ni àbáwọn ẹni tó ń pààyàn yẹn ìyọmọ Ọlọ́run ṣé wọn ò ní ìrò kan tó pa. The people that kill would have meditated on it. ẹsẹ̀ 24 tó rí táìmù wa ẹsẹ̀ 24 ẹ wá wò ó. nígbà náà ni ó ṣoore ọ̀fẹ́ fún un. ẹ kí hallelujah kí ló ṣe ẹ̀yin ọmọ Ọlọ́run ṣoore ọ̀fẹ́ àkọ́kọ́ ó fún sọ̀rọ̀ un. wọn ò gbọ́ wọn kò yé wọn. He spoke once, they didn't perceive him. nǹkan tí ó dẹ̀ yé wọn nu Mósè ni pé Ọlọ́run ò gbófin Mósè kalẹ̀ ká bá a lè fi dolódodo Ọlọ́run ò gbófin Mósè kalẹ̀ ká bá a lè fi dẹni ìdáláre tàbí ẹni ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run Ọlọ́run gbófin Mósè kalẹ̀ kí gbogbo èèyàn délé dẹlẹ́ṣẹ̀ ṣíkẹ̀ náà. God established the law of Moses to silence humanity. He's not actually to make them holy because they cannot keep it. ẹ sáré kan Róòmù orí ìkẹta ẹsẹ̀ 19 ẹsẹ̀ 20 sáré kan. àwa sì mọ̀ pé àwa mọ̀ pé ohunkóhun tí òfin bá wí ohunkóhun tó fi bá wí ó ń wí fún àwọn tí ó wà lábẹ́ òfin. àwọn ẹni tó wà lábẹ́ ẹ Kí kí wo- hallelujah àwọn ẹni tó wà lábẹ́ òun jọba lé wọn lórí ó yá kí gbogbo ènìyàn kí gbogbo ẹnu kí ó lè pamọ́ kí gbogbo ẹnu kó lè pamọ́. àti kí a lè mú gbogbo aráyé wá sábẹ́ ìdájọ́ nǹkan Ọlọ́run tẹ̀sẹ̀ nǹkan tó fi wọlé nìyẹn o ẹ̀yà ka ẹsẹ̀ 20 nítorí pé nípa iṣẹ́ òfin nípa iṣẹ́ òfin a kì yóò dá ẹnikẹ́ni láre níwájú rẹ̀ nítorí nípa òfin ni Nípa ìmọ̀ òfin. ẹ̀ṣẹ̀ ti wá. ó tán kí ló fi wá ṣe function òfin kó wá fẹsẹ̀ hàn kì í sóun lẹ̀ṣẹ̀ o The òfin law Ọlọ́run will reveal òun rere sin ni to o you òfin mímọ́ ni òfin and then òdodo ni condemn you. You Ọlọ́run ló kọ́ cannot. inú ọkàn The Ọlọ́run ló ti law of jáde Ọlọ́run ò God is ṣe pure, is clean. ṣùgbọ́n nǹkan tọ́lọ́run alàyè yẹn fún ni pé kó lọ fi ẹ̀ṣẹ̀ hàn But Kí God gbogbo ẹnu lè appointed the law to show kódà you bọ́ọ̀lù ní sin. ẹgbàá ló kó tì wọ́n
tó ń lù wọ́n and títí tó rí ọ̀fẹ́ punish dé. offenders. He knew quite well that they cannot keep the ó ní law. olùkọ́ni ni tó ń lù wọ́n títí tó The law is likened to a schoolmaster that keeps on training them till wọ́n ní grace ìtara ṣùgbọ́n wọn ò comes. ní mọ̀. They have zeal without knowledge. So ìmọ̀ ọlọ́run ìkejì báwo lórí ọ̀fẹ́ ṣe máa ń pọ̀ sí ẹnu pétérù yẹn náà láti máa gbọ́. 2 Peter chapter 1 kò sí inú gbogbo nǹkan tí wọ́n sọ mi ò jẹ́ kí yẹn dì mọ́lẹ̀ náà nǹkan tí mo kọ́ kalẹ̀ mi ò jẹ́ kó dì mọ́lẹ̀. 2 Peter chapter 1 ẹsẹ̀ kejì. kí oore ọ̀fẹ́ àti àlàáfíà kí ó máa bí sí i fún yín kí nínú náà ní kí ìmọ̀ oore ọ̀fẹ́ máa ọlọ́run ṣẹ̀yìn ọmọ ọlọ́run Kí ó kí máa oore bí sí ọ̀fẹ́ i. àti àlàáfíà kó máa bí sí nípa kíni nínú ìmọ̀ ọlọ́run nínú ìmọ̀ ọlọ́run àti ti jésù olúwa wa. àti ti Jésù Olúwa wa. So ìmọ̀ wà very important. Knowledge is very important. To know something, information. Olúwa ṣeun. Amen. Ìrere The gospel, látẹnu Jeremiah Jeremiah orí ìkẹsàn-án chapter 9, ẹsẹ̀ 23 ẹ̀ka. verse Ìmọ̀ 23. ọlọ́run. The knowledge of the holy. báyìí ni olúwa wí Báyìí ni Olúwa Jèhófà wí. kí ọlọ́gbọ́n kí ó máa ṣògo nítorí Ah. ọgbọ́n rẹ̀ Kí ó mà. kí ọlọ́gbọ́n kí ó máa ṣògo nítorí ọgbọ́n rẹ̀ Ahán. bẹ́ẹ̀ ni kí alágbára kí ó máa ṣògo nítorí agbára rẹ̀ Kálágbára má máa ṣògo nítorí agbára tó ní o. kí ọlọ́rọ̀ kí ó máa ṣògo nítorí ọrọ̀ Nítorí rẹ̀ ọrọ̀ rẹ̀. ṣùgbọ́n kí ẹnikẹ́ni tí yóò bá máa ṣògo Ẹni tó bá máa ṣògo. kí ó ṣe é nínú èyí pé Ó ṣe nínú èyí pé òun ní òye òun ní òye number 1 ó ní òye understanding a sì ní ọkàn. òun sì mọ̀ mí Òun sì mọ̀ mí kí ló wọ̀ nínú Ọlọ́run. èmi lé olúwa tí ń ṣe àánú àti ìdájọ́ Ẹ kí hallelujah. Ṣé ẹ rí àánú tán pè ń bẹ̀ yẹn ẹ̀yin ọmọ Ọlọ́run kì í ṣàánú ordinary àánú kẹsẹ́ẹ̀dì náà pè é. Ó túmọ̀ sí oore ọ̀fẹ́ ojú rere. The mercy there refers to And the kindness. favor and kindness. Pé nǹkan tẹ́ ẹ gbọ́dọ̀ mọ̀ mercy. nínú Ọlọ́run ni pé Ọlọ́run jẹ́ olóore ọ̀fẹ́. That God is gracious Ẹ rí in nǹkan mercy. tọ́lọ́run alààyè porúkọ tó ń porúkọ fún Mósè. Ó ní Ọlọ́run When God was olóore ọ̀fẹ́. naming himself Olóore before ọ̀fẹ́. Moses, say, Olóore I'm the ọ̀fẹ́. gracious God. Aláàánú ẹni tó máa ń I dárí am a ẹ̀ṣẹ̀ jì. merciful God. Ọlọ́run olóore ọ̀fẹ́ ẹnikẹ́ni tó bá ti mọ̀ pé God is olóore God ọ̀fẹ́ ni of mo jẹ́. grace. Anybody that knows that I am a gracious Nítorí God gbogbo àgbáyé wo ọmọ Ọlọ́run ló will be lóore ọ̀fẹ́. liberated. The whole world doesn't know God as a gracious God. Ó ní But olóore let ọ̀fẹ́. him Ahán. who glory in this, Ahán. that he understands He understands and knows me personally and practically, personally and practically that directly discerning and recognizing my character, that I am the Lord, who practices loving kindness, loving kindness judgment, and righteousness in the Òtítọ́. earth. Judgment tí wọ́n sọ wọ́n bẹ́ẹ̀ ni pé àti dọ́mọ aláyé àti dalẹ́bi. Ìdájọ́ náà ni èyí pé àti dọ́mọ aládé àti dalẹ́bi. Òdodo Ọlọ́run alààyè fi Kristi ṣe òdodo ó fi ṣe ẹ̀ṣẹ̀ fún wa kábàlì di òdodo Ọlọ́run. Nǹkan tó Ọlọ́run alààyè ṣe nìyẹn. Ọlọ́run fún God has made Jesus sẹ́wọ̀n pé Paul wá kò tiẹ̀ ṣe yìí. our Ó sin lẹ́nikẹ́ni so that kó má we ṣògo might nínú receive Olúwa lásán righteousness. kó má ṣògo nínú nǹkan mi ibẹ̀ ló ti lọ mẹ́sẹ̀ yẹn. Paul Ẹnikẹ́ni tó bá ti said, máa ṣògo if anyone will yẹn ni pé glory, kẹta let him gbọ́dọ̀ máa glory yọ̀ in lórí Christ pé olóore Jesus. ọ̀fẹ́ lọ́lọ́run ẹ sọ bẹ́ẹ̀. Know that God is a Olóore ọ̀fẹ́ gracious lọ́lọ́run. God. kì í sòsùnwọ̀n tó bá fi wọ̀n fọlọ́run lọ́lọ́run máa wọ̀n fún ẹ. Àwọn yúùtù ń kà lánàá Brazil. It's not the measure with which you give to God that God will Ó ní give ta to ni you. kánsílọ̀ tó jókòó tì mí tó ń tọ́ mi ní nǹkan. Say, who is my counselor directing me? Ta ló ń ẹ̀tẹ̀ máa ìsìn nǹkan tó máa ṣe fẹ́ nìkan nínú yín. Who is the person Òun directing nìkan me? ló dá wa. God is Dawa. the only one in Ó his dẹ̀ ṣe gbogbo class. nǹkan according to his own will. He does all things according to his will. So kákan mọ̀ yẹn kí olóore ọ̀fẹ́ lọ́lọ́run. Báwo la That ṣe wá God is mọ̀ ọ́? gracious. 1 John chapter 5 kí n wá bọ́ sí kókó tèmi kókó mẹ́ta ni kò lè pẹ́ mi 1 John 5 verse 20. àwa sì mọ̀ pé Àwa sì mọ̀ pé ọmọ ọlọ́run dé ọmọ Ọlọ́run dé ó sì fi òye fún wa kí náà ló wá fún ẹ̀yin ọmọ Ọlọ́run ó fòye fún so ẹni kankan ò lè mọ Jésù nígboro wọn ò lè mọ̀ àfẹnitá a bá fi òye fún. Except you are given the understanding, you cannot know Ó yá. Jesus. kí àwa kí ó lè mẹni tí í ṣe ká lè mọ òtítọ́ ẹni tí ń ṣe òtítọ́ àwa sì ń bẹ nínú àwa ẹni sì tí í ṣe nínú ẹni tí ń ṣe òtítọ́ òtítọ́ àní nínú ọmọ rẹ̀ Jésù nínú Kristi ọmọ rẹ̀ Jésù Kristi. èyí lé Èyí ọlọ́run ni òtítọ́ Ọlọ́run òtítọ́ Jésù àti lọ́lọ́run ìyè òtítọ́. nípẹ̀kun. Ẹ kí hallelujah tẹ́ bá dẹ̀ rí Jésù If you see Jesus, ó manifest grace Ọlọ́run púpọ̀.
He manifested the grace of God so much. mo tún ti padà sínú gospel báyìí. And back to the gospel. ṣe à pé lẹ́gbẹ̀ẹ́ oríṣiríṣi nǹkan ni mo ń wá kiri la máa ń wá kiri nínú mo tó ti wà lọ mo fẹ́ rí ibi tó ti manifest orí ọ̀fẹ́ bẹ́ẹ̀ mo discover dáadáa Jésù sọ̀rọ̀ líle sí ẹlẹ́ṣẹ̀ kan rí ọ̀rọ̀ líle tẹ́ bá rí ẹlẹ́ṣẹ̀ tí gbogbo èèyàn mọ̀ lẹ́lẹ́ṣẹ̀ pátápátá tán ní bá jẹun Lásárù lẹ́ni àkọ́kọ́ abẹ́ẹ̀kọ́. Jesus has never been harsh on sinners who are recognized àwọn kan tó sọ̀rọ̀ properly. líle sí àwọn lẹ́lẹ́sìn. He will never, the people that Jesus addressed harshly are religionists who are self-justifiers. Jésù lé ìgbéni fún wọn. Because of their self-justification, Jesus declared woe unto them. àwọn aṣẹ́wó àwọn But onípa harlots, Republicans, rogues, Jesus was never harsh on them. ṣùgbọ́n kó sọ̀rọ̀ líle ẹ̀ ní bá ìgbà tó yá gan ni wò ó aláìsàn ni dókítà ń wá káàkiri èmi ni dókítà gbogbo yín yìí aláìsàn ṣùgbọ́n ẹ̀yin sọ pé ẹ̀yin aláìsàn. Eventually he said that those who are sick go for medical physicians. I am the physician, all of you are sick. Amen. That is the manifestation of grace. So ẹ rí i pé mo kà lẹ́ẹ̀kan tẹ́ bá wá kẹsẹ̀ méjì sí ibi tá a kà lẹ́ẹ̀kan yẹn nínú Róòmù tá a kà lẹ́ẹ̀kan orí ìkarùn ẹsẹ̀ kẹwàá nítorí mo gbọ́dọ̀ yan. See Romans chapter 5 verse 10. ẹsẹ̀ 20 yẹn pé níbi tí ẹ̀ṣẹ̀ bá pọ̀ sí ibẹ̀ lórí ọ̀fẹ́. Wherever sin abound, ẹsẹ̀ méjì tó tẹ̀lé. grace much more abound. ẹ bá mi kẹsẹ̀ méjì tó tẹ̀lé. pé gẹ́gẹ́ bí ẹsẹ̀ kejì tó tẹ̀lé. pé gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ti jọba nípa ikú. rárá méjì 1 2. òun ni Róòmù orí kẹfà òkè orí kẹfà ẹsẹ̀ kìíní. ǹjẹ́ àwọn àti wí. ǹjẹ́ àwọn wa ti wí. ṣé àwọn tó jù kalẹ̀ yẹn ìbéèrè dìde àwọn wa ti wí. kí àwa kí wàá jókòó nínú ẹ̀ṣẹ̀. ká jókòó nínú ẹ̀ṣẹ̀. kí oore ọ̀fẹ́ kí ó lè máa pọ̀ sí i. ká má rí. kí a má rí. òun ló wá jókòó mi ò ní jókòó tì í wá ṣàlàyé bá a ṣe kú sí ẹ̀ṣẹ̀. bí ẹnikẹ́ni tó bá ti bá Jésù Kristi pàdé Ọlọ́run ti provide ara tó máa kú nítorí ẹ̀ṣẹ̀ ó ní kó rẹ́kàn ara ẹ̀ bó ṣe rí ni. Anybody that got born again with in Christ Jesus should reckon with the Lord Jesus Christ. kó lè orí méjì ló fi ṣàlàyé kókó tó rọra jù kalẹ̀ ni. So àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa sọ pé Paul ti sọ pé ká máa ṣe búburú pé orí ọ̀fẹ́ á máa pọ̀ sí kò sọ bẹ́ẹ̀ o. Some people said that Paul said we should continue in sin pé ibi tí ẹ̀ṣẹ̀ bá pọ̀ sí. because we have grace. No. And that's the reason ẹ̀yin ọmọ Ọlọ́run mo ń bèrè ẹ̀mí àtàwọn family kan sọ̀rọ̀ ní tèmi alẹ́ nìyẹn ó ń dẹ́ṣẹ̀ ó dẹ̀ ń ṣiṣẹ́ Ọlọ́run mo wá bèrè lọ́wọ́ mo ní so méjèèjì ṣe combine ẹ kí hallelujah. They say somebody was committing sin and doing the work of God. orí ọ̀fẹ́ Ọlọ́run ò ní withdraw ẹ̀ ó ní àwọn tó bá tí n bá ti fún ní ìyà nípẹ̀kun wọn ò ní ṣègbé láéláé lórúkọ Jésù ẹ̀ ní ṣègbé orí ọ̀fẹ́ láti Jésù ṣe ojú kan tádàmù sí ẹ̀yin ọmọ Ọlọ́run Ádámù ẹ̀ṣẹ̀ ẹyọ kan ló dá tó dẹ̀ kó gbogbo wa lọ sínú ikú. Adam committed a single offense and the whole world went into the sin. téèyàn kan bá wà ní ìgboro ẹ̀yin ọmọ Ọlọ́run tó bá ń ṣe rere só lè jọ ẹni ìgbàlà nípa iṣẹ́ ọwọ́ rẹ̀. If anybody is behaving well in the town without being born again, he is not born again. He is not a child of God. Amen. Orí ọ̀fẹ́ ó parí kọjá. So abounding grace of God. Ṣé ẹ rí ìrìn àjò tọ́lọ́run àlàyé pè yín sí? Jésù ti ṣáájú. Ó ló ti rán ọkùnrin kan ṣáájú. Kí ló ṣe rán? Jesus is ahead of us. Nígbà tán jagun gọ́ọ̀fù àkọ́kọ́. Saddam Hussein ti lọ rí orí máìsì kalẹ̀ máa ń sára àṣàlàyé orí máìsì. During the Gulf War by Saddam in Iraq, he buried mines in the desert. But the Americans discovered his strategy. They sent a kind of tank, minesweepers. He sent minesweepers. It will swallow and crush all those bombs with people. So all other soldiers will create way for them. He has removed everything.
The Bible says all that we are contrary to us, written in the law of God, àti tá a kọ nínú májẹ̀mú, and even in covenants, tó lòdì sí wa, ó kó wọn kúrò lójú ọ̀nà. contrary to us, Jesus removed from the way and he nailed it to the cross. Eléyìí tó wá kù, Olúwa mú ìjọba. Ẹ kí hallelujah. The one that remains, ó já wọn kúrò. he removed them off his body. He dragged them disgracefully. If you step into Jesus' footprints, no evil shall befall you. No evil can happen to you. All that we are contrary against our lives, Jesus, even in our families, all those causes in our families, in our village or villages, Jesus has removed them and he nailed them to the cross. Anytime I go in the morning, I do thank God that Jesus was once in this world. He came in human flesh. So he was once in this world. So you will never encounter disaster in your life. You will not die prematurely. Only those who are under curse, who are not born again, are in trouble. According to the curse pronounced upon Jeroboam. Those who die in the city will be eaten by dogs. Those in the farm by beasts. Jesus, we were processed in Christ when he was passing through all those stages. It is appointed unto man to die once, after death, judgment. Then how do we grow in this grace? Knowledge of God. The knowledge of God. The more you know God, the mightier you become in Him. Kò dẹ̀ sí nǹkan tá a máa ṣe sí mọ́tò ṣe kíní kan bó dé level kan orí ọ̀fẹ́ tó ti wá pọ̀ sí wọn tó bá jẹ́ Ọlọ́run ló bá níṣẹ́ ẹ̀yin ọmọ Ọlọ́run wọn á dúró dè wá ẹ kí hallelujah. So if it is God behind you, God will sustain you, and also Jeremiah ló sọ ó ní mo mọ̀ dáadáa pé kò sí ọwọ́ ènìyàn láti darí ìṣiṣẹ́ Jeremiah orí kẹwàá ẹsẹ̀ 23 ni kò sí ènìyàn tó lè darí ìṣiṣẹ́ ọ̀dọ̀ Ọlọ́run ni wàá jíjọ mi only God directs your steps and relax orí ọ̀fẹ́ ti ṣáájú ẹ ẹ kí hallelujah. The grace of God is always ahead of you. ẹ ní kúkú oníkú. You will not die in place of another person. You won't die. Ìmọ̀ Ọlọ́run. The knowledge of the holy, that the evil ones have been judged. And God has made us righteousness in Christ Jesus. Righteousness means right stand before God. It comes out from righteousness. Even holiness is a fruit of righteousness. Hallelujah. Starting principle. Say, stand as you receive. Ẹsẹ̀ kẹfà sẹsẹ̀ kẹjọ Kólósì orí ìkejì mo sì ń bọ̀ ní wíyá àfàṣẹ so. Nítorí náà bí àyìn ti gba Kristi Jésù Olúwa bí àyìn ti gba Kristi Jésù Olúwa bẹ́ẹ̀ ni kí ẹ máa rìn nínú rẹ̀. Sẹ́ẹ̀dì bẹ́ẹ̀ báwo lẹ ṣe gba Jésù Kristi Olúwa. How did you accept Jesus? Ó ní mo sọ lẹ́ẹ̀kan kò sẹ́ni tó mọ nǹkan kan nínú wa akànṣá àwa náà ni. We just came to Jesus. Mo dẹ̀ fẹ́ wá mọ̀ kẹ́ ẹ mọ̀ èèyàn ọmọ Ọlọ́run kì í ṣe jọ́ta sọ pé kí Jésù wọlé la ṣe gba Jésù ẹ̀ lọ́lọ́run sẹ́yẹ̀ sì ti gbala wa ní nǹkan tí mo sọ. It was not even that. Ṣéjọ́ yẹn ni àwọn mọ́mí Stella wọ́n sọ̀rọ̀ wọ́n gbà tán dáná mo wà lágbàlá wọ́n ṣe rìn káàkiri gbogbo churches wọ́n ṣe rìn wọ́n ṣe wá fún àwọn kan ṣe wá wàásù fún wọn wọ́n ṣe tẹ̀lé wọn wá sí church yìí wọ́n ní nǹkan tán ṣe sí wọ́n gbà yín wọ́n sọ àrùn yẹn bẹ̀rẹ̀ mi ò gbọ́ dáadáa
àwọn nǹkan tán ṣe sí wọn gbà yẹn tó lè kó ibi wá bá wọn Ọlọ́run ò dẹ̀ jẹ́ kí ibi yẹn ṣẹlẹ̀ sí wọn nínú ṣọ́ọ̀ṣì bí tán lọ tẹ́lẹ̀ ibi. God prevented evil from happening to her in her former place of worship. ẹ̀yin ẹ̀wọ̀n ṣọ́ọ̀ṣì bí tẹ́ ẹ ti lọ tá a pè lójú tó dàbí ojúbọ ẹ mọ̀ gbà tó ti yẹ kẹ́ ẹ ti kú sẹ́yìn ẹ̀yìn ọmọ Ọlọ́run tẹ́ ẹ̀ dẹ̀ kú kẹ́ ẹ tó gba Jésù ni mo ń sọ. There are many preventions before you got àwa sọ̀dọ̀ Jésù simple ìgbàgbọ́ wọ́n bá wa sọ̀rọ̀ àdẹ̀gbà. Those who came to us preached a simple gospel to us and we surrendered. mo kàn tiẹ̀ wá wò ó ní Ọlọ́run ṣèlérí fún Abraham ó gba Ọlọ́run gbọ́ a sì ká sí òdodo fún un. kí ni ìtumọ̀ pé ó gbàgbọ́ yẹn sọ pé wẹ́ amen náà ni kí ni mo pè é tí wọ́n bá ti wàásù ìrere fún wa tí wọ́n bá sọ pé bẹ́ẹ̀ ni nǹkan tọ́lọ́run alààyè ti yanjú nínú Kristi àdẹ̀wọ̀nù ayé wa abẹ́tàn Lọ́ọ̀tì nígbà tán sọ fún Lọ́ọ̀tì pé máa gòkè lọ ní rárá bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ kọ́ ẹ mú bẹ́ẹ̀ kọ́ kúrò nínú ayé yẹn ẹ̀yàn ọmọ Ọlọ́run bẹ́ẹ̀ ni àti àmín bẹ́ẹ̀ ni àti àmín tó bá ti sọ bẹ́ẹ̀ tán Jésù wọlé nìyẹn ó parí odò nígbàgbọ́ nìyẹn. The basic thing is for you to accept the message. Accept it simply, and God will regard you. That is just the situation. Amen. You don't argue with God. Before God, you have abundance of grace, abundance of every good thing. Iwájú ilé bàbá onítìpá ọ̀dọ̀ àwọn dáàdì ni mo ń lọ nígbà tán gbé bẹ́ẹ̀ Olúwa pẹ̀lú ìrọ̀rùn ni Ọlọ́run wà torí ìta ló sì jogún gbogbo nǹkan wọ̀nyí tí àgbẹ̀ bíbélì ní Jésù Kristi ni ajogún ohun gbogbo ó jogún ẹ̀ kí ló ṣe máa ṣe. Jesus inherited all things and he gave all to us. Òun ló dá ṣùgbọ́n wọ́n wá pè ní ajogún ohun gbogbo. Abraham wọ́n pè ní ajogún ayé ayé nìkan. Abraham inherited the world. Ṣùgbọ́n Jésù ajogún ohun gbogbo. Jesus is the heir of all things. Tó bá jogún ẹ̀yìn ọmọ Ọlọ́run ta ló máa fún. If he inherited all things, he handed it over to his brethren. Sárákùnrin ni ẹ. Are you a brethren? Are you a member of the brethren? Bó ṣe rí nìyẹn ẹ̀yìn ọmọ Ọlọ́run. That's the picture. Bó ṣe kíyàn láìsàn lára ẹ̀yìn ọmọ Ọlọ́run. Even if you are ill. 1 John chapter 4 verse 17. Náà monosyllable word kan wà mẹ́tò máa ń sọ ní gbogbo ìgbà. 1 John chapter 4 verse 17. Oya ẹ̀ka. Nínú èyí lè mú ìfẹ́ tí ó wà nínú wa pé kí àwa kí ó lè ní ìgboyà lé ọjọ́ ìdájọ́. Nígbà tí ìfúnpá bẹ̀rẹ̀ sí máa béèrè lọ́wọ́ wa. Nítorí pé bí òun ti rí. Bí Kristi ti rí. Bẹ́ẹ̀ ni àwa sì rí not as he will be as he is lónìí bẹ́ẹ̀ ni a ṣe kíni. We are as Jesus is today. Present tense. Tó bá jẹ́ bó ṣe rí lánàá ni ìbámu dá o nìkan. If it had been how he was, that might create a very wrong notion. Ẹ kí hallelujah. Àwọn dáàdi wa gan sọ wọ́n náà àmọ́ ẹ kí hallelujah. Àmọ́ Jésù náà ara mọ́ Paul ló mọ́. We don't want to Jesus in the flesh. Paul òrírí ṣùgbọ́n wá fara. Paul didn't see Jesus physically, but he revealed himself to Paul. Wọ́n ní bí Jésù ṣe rí lẹ́ni. As Jesus is today, so are we, those who are born again. Just beside God himself. A translation says that Jesus is at the place of honor. That's where we are. Honor together. Kí ni mo pè wá? Ẹni ọ̀wọ̀. Place of honor. Ebe orí kìíní ẹsẹ̀ kẹta ni mo kà yẹn. Lẹ́yìn ìgbà tó parí iṣẹ́ ìwẹ̀ mọ́, ó gòkè lọ. After redemption, he went up and sit down at the place of majesty. Place of honor just beside God himself. Bíbélì ní bó ṣe wà ń bẹ̀ yẹn, ó tún pariwo orí fífọ́. Beside God. Ó ń pariwo kíndìnrín. Ẹ̀yin ọmọ Ọlọ́run ewu kú faith yín sí i. Pé Jésù tó wà ń bẹ̀ yẹn Olúwa. Jesus in heaven. He can never be ill. And we are brethren because of evil days. Jesus is there. Death cannot harass him by God's right hand, because he has overcome death once and for all. He is the head. But the church is the body. All things are under his feet, under the church.
under Christians. Orí ọ̀fẹ́ ńlá nìyẹn tó sọ wá. It's a very wonderful grace Ó mú wa kúrò níbi tá a ti ń tọrọ jẹ tẹ́lẹ̀. that removed us from beggary status. Tọ́lọ́run bá rí Kìrìsìtẹ́nì tó lọ ń tọrọ. If God sees a Christian begging here and there, or begging prayer for prayers, tó ń tọrọ ìwòsàn kiri ẹ̀yin ọmọ Ọlọ́run. begging for healings here and there, ẹ kí hallelujah. Tó ń tọrọ bóyá ní kó wá ṣáájú torí iṣẹ́ ò lọ déédéé. or begging for rituals to boost business. Ẹ máa gbé ìdíyẹn gan, ó wá ṣáájú. Àájò. Begging for rituals to boost business, Wọ́n ẹ̀ pẹ́ kán wá tu àwọn èèyàn kan lójú. to appease some pains, some forces. God will not be comfortable. God will not be comfortable. Death can never be there. I'm telling you, you'll be liberated. That's what we mean by grace. Now, This grace. I said we should read Colossians. Nítorí náà. Bí ẹ̀yin ti gba Kristi Jésù Olúwa. Jésù Kristi lólúwa. Bẹ́ẹ̀ ni kí ẹ máa rìn nínú rẹ̀. Kí ẹ fi gbòǹgbò múlẹ̀. Ẹ kí hallelujah. Kí ẹ fi gbòǹgbò ṣe kí ni? Múlẹ̀. Kí a sì gbé yín ró nínú rẹ̀. Nínú oore ọ̀fẹ́ yìí. Ká gbé yín ró mẹ́. Kí ẹ sì fi ẹsẹ̀ múlẹ̀ nínú ìgbàgbọ́ yín. Kí ẹ tún fẹsẹ̀ múlẹ̀ nínú ìgbàgbọ́ yín. Gẹ́gẹ́ bí a ti kọ́ yín. Kí ẹ sì máa pọ̀ nínú rẹ̀ pẹ̀lú ìdúpẹ́. Nǹkan tó yẹ ká máa kọ́ wọn náà ni nǹkan tó yẹ ká máa kọ́ wa náà ni àti ń kọ́ wa yìí. Oore ọ̀fẹ́ Olúwa tó gbé Jésù kọ́gi. Tẹ́ ẹ bá ti ń gbọ́ ẹ ń fẹsẹ̀ múlẹ̀ kí ni mo lẹ́yìn sí ẹ̀yìn mọ́ náà. À ń fẹsẹ̀ múlẹ̀. Ní wá sí bẹ́ẹ̀ nìkan wá dàbí gítà gbìn sípa odò tí ò ní mọ̀dá láéláé. Lórúkọ Jésù ẹ̀ ní mọ̀dá. Amen. As you have therefore received Christ, Jesus the Lord, walk, regulate your lives, and conduct yourselves in union with and conformity to Him. Union with and conformity to Him. Amen. Kẹ́bí aládẹ̀sí máa ń wà conformed. Bíbélì náà ti ṣàlàyé ẹ̀ fún wa. Ẹ máa di titun nínú èrò yín. Continually renew the spirit of your mind. Má conform to the world o. Don't follow the worldly principles to direct your life. Mo fẹ́ já kíní kankanlẹ̀. Nípa gbígbọ́ nígbàgbọ́ fi ń wá. When you continue to hear the word of God, faith will keep on growing. Àní nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. By only the word of God. Nípa gbígbọ́ láìgbàgbọ́ fi ń wá, ìbẹ̀rú fi ń wá. By hearing, unbelief comes. By hearing the word of man. By hearing the word of man. I go to someone's house last week. They were trying to hide something from me. Not a church member. What are they trying to hide? A very big book given to them. Where the diet was stipulated. Diet. I'm not saying it's bad. And I've never preached to them not to use drugs. They were hiding it. Why? If I'd had time to talk to them, I would tell them to gather all the verses that talk about healing in the Bible and keep on reading about it every day. There are noise everywhere. There are various diseases cropping up. The same solution to sin is the solution to ailments, sicknesses. Don't forget, give God the glory. Don't forget it's about goodness. Who healed all my sicknesses? In the Old Testament, God said He will sweep away sicknesses from your midst. The Bible says that in evening time, all that were sick, all were brought to Jesus and He healed them all.
Continue to read such verses. You will discover you will be healed. ṣùgbọ́n mo ń sọ pé ká lè gbádùn oore ọ̀fẹ́ yìí. I am bá a ṣe gba Jésù nìyẹn. only telling you how to enjoy this grace and Jesus. Amen. Hallelujah. Tiwa ní kí ni mo pè é? It belongs to us. It's our heritage. It belongs to children. Kéèyàn lè lébọ̀ kó lè kọ gbogbo àwọn ẹsẹ̀ yẹn jáde. All these benefits should come to you. Ọlọ́run á tẹ́tí sí o. Kò jí làárọ̀ kò ní wọ Ọlọ́run. If you wake up in the morning, you tell God you will heal me. Lord, come and heal me. By your stripes I am healed. Amen. You continue by saying, God, you will sweep away sicknesses from our midst. That you know. There are diseases in the world. God say, I will not allow it to come to you. He is wondering about, they are wondering about, but I won't allow them to arrest you. When God declares that our mortal body will be quickened, he mentioned the Trinity 3 times. In Romans chapter 8. Ṣùgbọ́n bí ẹ̀mí ẹni tí ó jí Jésù dìde kúrò nínú òkú bá gbé inú yín. Ẹ̀mí ẹni ta ni ẹni yẹn Ọlọ́run tó jí Jésù dìde kúrò nínú òkú. Bá ń gbé inú yín. Ẹni tí ó jí Kristi Jésù dìde kúrò nínú òkú. Ẹni tó jí Jésù dìde Ọlọ́run tó jí Jésù dìde yẹn àwa. Yóò fi ẹ̀mí rẹ̀ tí ń gbé inú yín sọ ara kíkú yín di ààyè pẹ̀lú. Ara wa gbọ́dọ̀ di ààyè. Our body must be quickened. Àwọn ìbùkún orí ọ̀fẹ́ nìyẹn. It's blessings of the grace of God. Ìbùkún orí ọ̀fẹ́ nìyẹn. Blessings of God's grace. Ẹ bá gbọ́nu májẹ̀mú lálẹ́ tán bá náà irú obìnrin tí tó ní ìsun ẹ̀jẹ̀ tán ló lọ sọ́dọ̀ dọ́kítọ̀. Look at that woman with issue of blood. Ẹ kí hallelujah. Òfin Mósè náà jókòó tí o dọ́kítọ̀ alábẹ́rẹ́. Ṣé àpé inú Islam báyìí àbí kò sí dọ́kítọ̀ ní Islam? Tọ́ máa hàn tú. Àwọn náà ní láàrin wọn. Ẹ kí hallelujah. The Muslims also have a similar. Tọ́ máa hàn tú. Àwọn yẹn lóbìnrin yẹn jókòó tí. The woman was with the lawkeepers. Mo sọ pé gbọ́ Jésù o, ó gbọ́ nípa Jésù. He heard about Jesus. Ló rántí ẹsẹ̀ pé Ọlọ́run alààyè ó ti sọ nínú ìwé Málákì. He remembered. Pé tí Mèsáyà bá ti lè dé, ó ní òrùn òdodo pẹ̀lú ìmúláradá ní abẹ́. The Messiah will come with the sun of righteousness of healing in his arm. Nǹkan tá ń pè ní ìyá apá ẹ̀yìn ọmọ Ọlọ́run òun lè tí a sọ wọn o. Etí kí ni mo pè é? Etí a sọ. The hem of his garment. Mi ò ní sàlàyé ẹ̀ Rómáyà ẹ̀ Númérì orí 15 sàlàyé ẹ̀ fún wa. Ló bá fọwọ́ kí etí yẹn pé tó bá jẹ́ Mèsáyà ní tòótọ́. If you actually ilé ajáde ó jáde àbí kò jáde. Jésù láti dúró torí ó fẹ́ jí ni ó fẹ́ jí mídékù yẹn ó fẹ́ jí gbé. He wanted to come the miracle. Ojú ni ìmọ́lẹ̀ wà ibẹ̀ nìyé wà ó ní kọjú sí mi kó lè yè. Say face me and leave. Jésù ní ló yẹ kí Jésù dákẹ́ ó lẹ́nu kan fọwọ́ supposed to keep quiet. Gbogbo àwọn ọmọlẹ́yìn ní pẹ̀lú èrò. Say somebody touched me. Sáà fọwọ́ kò rí They ẹ̀gbọ́n bó ti accuse wà. him. After all, we have multitude of people here trampling on him. Ẹsẹ̀ Bíbélì lóbìnrin yẹn ká o. That woman read the verse of the Bible. Son of righteousness with healing in his arm. Wíńgì náà máa ń pè ọ́. Ó rọra fọwọ́ kàn. Kódà etí wíńgì yẹn ni ọmọ Ọlọ́run. Blue náà fi máa ń ṣe mi ò tún ní sàlàyé ẹ̀ lálẹ́ yìí. Ẹ kí hallelujah. Ó fọwọ́ kàn and that's all. He touched the hem of the garment. Ẹ rí pé Israẹli pariwo láti bàtà tí wọ́n jẹ́ tẹ́ḿpìlì Jerusalem. Wọ́n ní mo mọ fọ́múlà tán máa fi ṣe blue. So àwọn gbogbo àwọn olórí ẹ̀sìn wọn white lásán náà wọ̀. Amen. Some years ago wọ́n pariwo wọn náà ti mọ fọ́múlà yẹn padà. Jésù dé tán. Keepers only wore white because they've not discovered the original blue. Wọ́n náà ti discover. But now they've discovered the original blue. Jesus is at hand. And healing came forth. I know if you touch the hem of his garment by faith,
ẹ ti fọwọ́ kàn. No, you have torí ẹ ti touched gbọ́ it. nípa Kristi. Because you've heard about Jesus. Olúwa ràn wá lọ́wọ́. The Lord Fílípì will- orí ìkẹta ẹsẹ̀ 16. kìkì pé ibi tí a ti dé ná. Ibi tí a ti dé. ẹ jẹ́ kí a máa rìn lé ojú ọ̀nà kan Sẹ́bẹ̀ náà. ẹ jẹ́ ká máa rìn lójú ọ̀nà kan náà. kí a ní èrò kan náà. Inú oore ọ̀fẹ́ la pè yín sí o. You are called into grace. Ẹ má jẹ́ kéèjì mú wa o. Don't be, Bí tàwọn ará kọ́rí don't náà be wọn. deceived by Ó the ní wọ́n devil. bẹ̀rẹ̀ inú ẹ̀mí. Wọ́n fẹ́ parí That ẹ̀sìn náà. they started in the spirit Wọ́n and fẹ́ parí ended in ẹ̀sìn the náà sí flesh. ọwọ́ wọn. Ìwà They rere want to wọn. end it Òdodo wọn. in their self-righteousness, Àfi handiwork. Jésù nìkan. Jesus and Jesus. Jesus alone. Ọwọ́ ẹ̀dẹ́ka àbọ̀wọ́ ìwùká. And is capable. Amen. Èkejì, follow diligently and pursue the godly character because bí Pétérù sì gbé fún wa ni. Ẹ bá mi kàn án. 2 Peter chapter 1. Ẹ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkarùn-ún dẹ́sẹ̀ ìkeje. Símónì Pétérù ìránṣẹ́ àti àpọ́sítélì Jésù Kristi. Ìránṣẹ́ àti àpọ́sítélì Jésù. Sí àwọn tí ó ti ẹsẹ̀ karùn-ún 2 Peter chapter 1 5 to 7. àti nítorí èyí náà pàápàá. Nítorí èyí pàápàá. Ẹ máa ṣe àìsinmi gbogbo. Ẹ máa ṣe àìsinmi ibi tí mo lọ ni. Ẹ máa ṣe àìsinmi gbogbo. Ẹ fi ìwà rere kún ìgbàgbọ́. Ẹ fi ìwà rere kún ìgbàgbọ́. Àti ìmọ̀ kún ìwà Ìwà rere rere. jẹ́ Ọlọ́run. Ẹ kí hallelujah. Mi ò ní lè tún padà sẹ́yìn. Nǹkan Say tó we ní should add ìròyìn rere godly nínú o. characters to faith. Tó gbé Jésù ga. Tó buyì fún Jésù. Ìyẹn ni ká ẹ fi mọ́ ìgbàgbọ́ o. Add Kì í ṣe ìwà godly rere nítorí characters nǹkan tá à ń sọ to mí. faith. Kì í ṣe nǹkan tó ń wù nígboro ni mo ń sọ o. Ọ̀tọ̀ ni level yẹn. Eléyìí tán ni kò fi kún gbàgbọ́ inú ẹ ni. Ìwà rere yẹn Fílípì orí ìkẹrin ẹsẹ̀ ìkẹjọ ṣàlàyé. Ó lóhunkóhun tó bá ní ìyìn rere nú. Ó lóhun ní kẹ́ Whatever máa has gbàrò. the gospel, Ohunkóhun tó bá ti gbé Jésù ga, ó ní kẹ́ ẹ gbé sọ́kàn ní kẹ́ máa whatever gbàrò. promotes Jesus, Ìwà rere you ni. should add. Ẹ kí hallelujah. Ohunkóhun tó ní ìyìn inú, ó ní ẹ máa Whatever gbèrò. that has So ó ní ká lọ́ọ́ máa praise ṣe. of God. Ó ní ká máa gbárò. Please. So meditate. Fi ṣe rí ìgbàgbọ́ tẹ ẹ ní ẹjọ́ kó ti gbélé kẹ́ ẹ tún máa ṣàṣàrò lé lórí. Meditate on them. Ẹ máa dàgbà sí ni. Manifest them. Kódà is the only thing tó máa méyàn prosper in all things lábẹ́ ọ̀run. Ìlera á jí pépé. The health will be Kò sí nǹkan tó fọwọ́ mú vitalized. tó ní ṣe rere. Whatever you touch will prosper. Ẹ máa gbọ́ nǹkan tí pásọ̀ ṣe mo sì ní ló máa ń gùn káàkiri o ó dẹ̀ ń sọ̀rọ̀ yìí ẹ kí hallelujah ẹ kí hallelujah èmi náà ń ṣe ó dẹ̀ ń kó máa yọ ẹ kí hallelujah so má sọ ẹ̀yin ọmọ Ọlọ́run téèyàn bá dúró tì í kò ní gbọ́rọ̀ Paul o ó lóun sọ gbogbo yín dọlọ́rọ̀ bọ́lọ́run ṣe ṣe nìyẹn. That God made all of you rich. òun gan dàbí aláìní ṣé aláìní ni Paul. Was Paul wretched? No, he was never. He said, I made so many Bẹ́lẹ̀ tẹ́ ẹ ṣe people fún rich. yìí mo dúpẹ́ olóòórùn dídùn ni Ọlọ́run á máa bùkún yín. Ní tèmi mo ti wà láti máa sa aláìní mo tún wà láti máa nílẹ̀ ànító àtàbí. See, I've learned Paul ló sọ bẹ́ẹ̀ báwọn how ìrántí Ọlọ́run sì to máa rí nìyẹn. Wọ́n á discipline máa wàásù myself, and I pé ìwòsàn wà have learned how to àwọn live gán dẹ̀ lè láìsàn plenty. sára. Nǹkan tá à ń pè ní virtue nìyẹn ẹ̀yin ọmọ Ọlọ́run. Amen. Àwọn dáàdi wọn sọ wọ́n ní ìgbà tá a lọ sí sojú nífẹ̀ẹ́ wọ́n náà ń tọ́ ẹ̀jẹ̀ ṣé wọ́n dákẹ́ sọ Ọlọ́run ò fà wọ́n yọ Ọlọ́run á fẹ̀yìn náà yọ. The Lord will deliver you Ẹ̀yin from gẹ́gẹ́ your dájú ẹ̀yin ọmọ Ọlọ́run ó situation. lè máa jọba láìsí wa ẹ̀yin náà máa jọba lọ. Reign and Oníwàásù àwọn rule ọ̀sùn bíbélì without Ọlọ́run us. àlàyé á ṣiṣẹ́ nínú àwọn ẹni tó bá gbọ́. Tó ní wàásù ò bá gbọ́ kankan òun gan ò ní wà blessed o. If a preacher Ẹni gbogbo eléyìí tí mo kọ́ sọ hear kì í ṣe from nǹkan tí mo kọ God, síwèé ibi tí he mo wà will ní never be mo blessed. ti máa ṣàṣàrò lé mo ti jẹ amen èmi náà ẹ̀yin náà ń jẹ báyìí abẹ́ jẹ ó ti dá ẹ̀ẹ́dẹ̀ yìí olórúkọ Jésù You will be ẹ̀ ní satisfied ìbídàmù lórúkọ in Jesus' Jésù name. ṣé rí wàhálà ni ẹ máa wùwà rere ẹ máa ṣe rere ẹ máa ṣe Jésù ní kẹ́ ẹ rí It is Jesus you will Jésù ní kẹ́ ẹ ṣe focus kí your ni attention to. tó o bá rí Jésù dáadáa ẹ̀yin ọmọ Ọlọ́run ó mọ̀gbà tó máa mẹ́ẹ̀tì mọ́jọ tí ìjọ̀gán máa mẹ́ẹ̀tì mọ́ wọn sọ àṣàrò jókòó tì Meditate on Oya, Christ's máa ká lọ. work. àti ìrékọjá kún ìmọ̀. àti ìrékọjá kún ìmọ̀ àti àìrékọjá Tẹ̀rẹ̀. kún ìmọ̀. àìrékọjá temperance ni oyin òyìnbó pé kí ni wọ́n pè ní temperance self control amen kò discipline rẹ̀ ẹ ṣe jàre discipline
mo sọ bí náà ni mo ní sí ẹ̀rí nǹkan tán pè ní habit H-A-B-I-T mú H ibẹ̀ kúrò kí ló tún jẹ́ habit náà ni mú A ibẹ̀ kúrò kí ló kù beat mú B ibẹ̀ kúrò ó ti kú eat ẹ kí hallelujah eat yẹn ó yá kó wá mú tí ẹ̀yìn ẹ̀ kúrò kí ló kù hi ibi tí wàhálà wá nìyẹn èmi náà ni ẹlòmíì gan jókòó sínú ilé. People are excessively selfish, concentrating on themselves alone. ẹ kí hallelujah. hallelujah. ìgbà tá a ṣe mẹ́mítì kan bí tá a ń sọ̀rọ̀ pé wọ́n fún yàn ní gift yẹn àgbà ṣe kíní kan tí pásọ̀ bá lọ gbà aláyẹjọ́ yẹn gangan aṣọ afẹ́ ilé ìgbẹ̀sẹ̀ tira wa ẹlòmíì mo kẹ̀tẹ̀ ẹnìkan dìde láàrin wa ó ní àti bá débi pé kẹ́ ẹ máa fẹ́ fẹ́ràn gan àní gbà kò dẹ̀ rí bẹ́ẹ̀ ẹ kí hallelujah ẹ kí hallelujah. The only thing that you remove I is the cross àbí tí ìyẹn náà kí ni cross ni ẹ kí hallelujah jókòó ti àgbélébù wàá discover dáadáa only ọ̀nà àlà fún Jesus can remove I from you. Amen. Your ego. So òun náà pè ní self control tá ń pè ní habit lẹ́ẹ̀kan yìí àwọn dáàdi wa léde kan ó ti sápá mi lónìí discipline. ẹnìkan ló gbàgbọ́ àyàn ní ṣọ́ọ̀ṣì wa lóṣogbo bó sì wọ ṣọ́ọ̀ṣì. Somebody pray the prayer. prayer. Bóyá dáàdi Priscilla náà ti wà mẹ́rin. Lóṣogbo. Ó ní Ọlọ́run jọ̀ọ́ jàre má mà jẹ́ kí bíbélì yìí di ogun oorun fún wa o. Àbí ẹni pé mi ò gbọ́ rí. The Bible should not be kí bíbélì yìí má di oògùn oorun. A sleepy drug. Onítorí tẹ̀yàn bá ti gbé bíbélì tó bá ti di pé ó fẹ́ ka bíbélì kí ló máa ṣe. Ṣùgbọ́n tó bá ń wo fíìmù tó máa sọ̀rọ̀ pé. Anytime you want to sleep, you just carry the Bible. And when you open it, you just sleep off. Discipline ẹ̀yin ọmọ Ọlọ́run. But when you watch film, you don't sleep. Máa ka bíbélì yìí. You carry the Bible. You have to discipline yourself before you can read the Bible. Torí èso fẹ́ kàkà o. Torí èso The devil doesn't want us to read the Bible. Èso bẹ̀rù ẹ̀bẹ̀ ṣe ń wo yìí. The devil fears the Bible. Ẹ̀mí tó sọnù kí bíbélì tó dọ́wọ́ wa. Ẹ̀yin ọmọ Ọlọ́run. Ẹ wá ó ti rí pé bíbélì ti dọ́dọ̀ wa báyìí. Ọ̀dà má kà mọ́. When the devil stops you from reading the Bible, then you are nowhere. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run ló ń jalè báyìí gbé bíbélì kò ká. Open the Bible and read. Sẹ́mi ò ká bíbélì ẹ̀yin ọmọ Ọlọ́run. Open your Bible and read. Olúwa ẹ kú tán. You will die spiritually. Open it and read. Tó bá dẹ̀ ń ka bíbélì máa wá rẹ̀ kiri inú bíbélì o ta ló máa wá kiri. Jésù. When you read the Bible, look for Jesus. Tó bá gbéra mi tí n bá tó bá wàá rí ìbàjẹ́. Don't put yourself there. Look for Jesus. But when you continually see Jesus in the Bible, you'll be translated from glory to glory. If you are asked to analyze me individually, you will see my phrases, my mistakes. Don't direct message to another person. Take your own and work on it. In the knowledge of God, not if you continue to read the Bible and meditate on it, in the knowledge of God, the Bible, you will never be dry. You will be fruitful. Your life will progress. Verse 9 àti 10. Nítorí bí ẹ̀yin bá ní nǹkan wọ̀nyí. Tẹ́ ẹ bá ní nǹkan wọ̀nyí. Tí wọ́n bá sì pọ̀. Tí wọ́n sì pọ̀. Wọn kì yóò jẹ́ kí ẹ ṣe ọ̀lẹ. Tàbí aláìléso. Aláìléso. Nínú ìmọ̀ Olúwa wa Jésù Kristi. Ṣé ní ẹ wo ẹ kí hallelujah. Ṣé aláìléso ní gbòòrò ni? Aláìléso nínú ìmọ̀. Bó o bá ṣe mọ Jésù sí lórí ọ̀fẹ́ sí máa pọ̀ sí. In the knowledge of the holy. The more you know him, the more grace is given. Nítorí ẹni tí ó bá ṣe aláìní nǹkan wọ̀nyí. Ojú ẹ̀ fọ́ o. Ó fọ́jú. Kò lè ríran lé òkèèrè. Ẹ kí hallelujah. Then ẹ jẹ́ ká tẹjúmọ́ Jésù kí ni mo ní kí ẹ jẹ́ ká sùn. Let's focus our attention on looking unto Jesus. Time mi ti lọ. Hébérù orí kẹtàlá orí kejìlá ẹsẹ̀ kìíní dẹ́sẹ̀ kẹta ẹ sáré kà. Nítorí náà. Mi ò ní lè sọ̀rọ̀ lé torí táìmù ti tó. Bí a ti fi àwọsánmọ̀ tí ó kún tó báyìí. Bí a ti fi àwọsánmọ̀ tó kún tó báyìí. Fún àwọn ẹlẹ́rìí yí wa ká. Fún àwọn ẹlẹ́rìí tó yí wa ká. Ẹ jẹ́ ká pa ìdíwọ́ gbogbo tì sí apá kan. Ẹ kí hallelujah. Àwọn ẹlẹ́rìí wo náà fi yí wa ká? Àwọn lórí kọkànlá o. Àwọn ẹlẹ́rìí ẹ̀dẹ̀ wá wò ó. There are a multitude of witnesses in Hebrews chapter 11.
Mósè gan tán dárúkọ ẹ̀ bẹ́ẹ̀ yẹn yan ọmọ Ọlọ́run kì í ṣe kò dé sódò orí 14 orí 19 kì í sábẹ́ òfin àwọn ẹni tó rìn nínú orí ọ̀fẹ́ Ọlọ́run. The people that walked under grace, though beyond their own generation. Amen. Amen. So Jésù la fi hàn wá. So Jesus has been shown us. Ó yá máa ká lọ. Ẹ jẹ́ kí a pa ohun ìdíwọ́ gbogbo tí sí apá kan àti ẹ̀ṣẹ̀ tí ó rọrùn láti dì mọ́ wa kí a sì máa fi sùúrù súré ìje tí a gbé ka iwájú wa. Ká máa fi sùúrù súré ìje tí a gbé ka iwájú wa. To run diligently the race that is placed before us. Kí a máa wo Jésù olùkọ́ ẹ̀sìn. Àbẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ yẹn ọmọ Ọlọ́run ṣe rí pé ministry kan tún wà mẹ́ kí èèyàn máa fi sùúrù sáré. Running patiently. Kí ni máa fi sáré ẹ̀yìn ọmọ Ọlọ́run? Ẹ máa fi sùúrù sáré. How can you run a race patiently? Mo ló dàbí touch race náà máa ń pè é láyé àtijọ́ wọn ò ṣe mọ́ ni wọ́n á gbé fìtílà lé wọn lọ́wọ́. Amen. In the ancient time, people ran light race. Òun kálukú agbé náà a máa sá lọ. Carry your own. Tó o bá mí jù wà á kaná yẹn. Kì í ṣe ẹni tó dópin. If you are too fast, that light will quench. So nǹkan tó máa bójú tó ni. So you take care of that light and avoid it from being tó o bá sáré jù. Ẹ máa fi sùúrù sáré ìje tó wà wájú. Run patiently. Looking unto Jesus. Jésù ni olùpilẹ̀ṣẹ̀. Àti aláṣepé ìgbàgbọ́ wa. Wọ́n pè ní ìgbàgbọ́ wa aláṣepé ìgbàgbọ́ ni nínú original. Jésù aláṣepé ìgbàgbọ́. Ìgbàgbọ́ òun ni òpin olùpilẹ̀ṣẹ̀ tó bá ti tẹjú mọ́ ti ní ìgbàgbọ́. Ẹ kí hallelujah. Hallelujah. Ẹni tó ní wàhálà tó dédé lọ́kúnlẹ̀ tó ń gbàdúrà ẹnìkan tó sọ pé kò ní gbàgbọ́ kí ló fẹ́ ṣe. Ó ti kúnlẹ̀ ó ti gbàdúrà. Somebody has knelt down. Ó ti ní gbàgbọ́. Who knelt down and prayed. Jésù adé dá lóhùn. You are saying he has no faith. He has faith. Jesus will respond to him. Ẹ̀rí ẹ bá ṣe tẹjúmọ́ Pétérù ó tẹjúmọ́ Jésù dé level kan ó ṣe nǹkan tẹ́nìkan ò sì rí ṣùgbọ́n ìgbà tó yá tó bẹ̀rẹ̀ sí máa wà yíká kí ló ṣe ó tẹjúmọ́ Jésù and he was transformed. Orí òkun kí ẹ máa rìn lórí òkun. For Peter, when he was focusing on Jesus, he marched upon stormy seas. He was the only one that attempted that. To go to Jesus. He was looking unto Jesus. Immediately he used his focus. Immediately Jesus drew him out and put him inside the ship. Lord, you give us grace to appreciate your death and resurrection, to live by it, to live in it, to live with it, so that our lives will be transformed from glory to glory in Jesus' name. Let your grace speak for us in Jesus' name. Let everybody that hear this message this evening be blessed in Jesus' name. Amen. Let every veil be removed off our sights in Jesus' name. Amen. Thank you, Father, because you've answered. Amen. Jesus Christ. The love of God. Amen. And the fellowship of the Holy Spirit. Amen. Be with us now and forevermore. Amen. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah.